لبيك اللهم لبيك. Gbogbo Mùsùlùmí káàkiri àgbáńlá ayé, ilẹ̀kùn hajj àti umrah ìrọ̀rùn ti ṣí. Láti ṣe hajj àti umrah onífọkànbalẹ̀, ẹni tó mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Làṣẹ wá ń gbè wá láti wá jẹ nínú àǹfààní tí ọ̀pọ̀lọpọ̀ ti ń gbádùn. Lábẹ́ iléeṣẹ́ Save Your Soul Hajj and Umrah Services, èyí tí Alhaji Saheed Shitu léwájú ẹ̀. Ẹ kúkú ti mọ ti Saheed Shitu wípé ìlànà sunna ló ń tọ̀. Bí àná bí ṣe ṣe umrah àti hajj láṣẹṣẹ o. Ètò tó gbópọn ni Alhaji Saheed Shitu ti ṣe sílẹ̀. Ilégbé ìrọ̀rùn tí ó jìnà sí Haram ní Makkah àti Madina. Ṣiara ọ̀fẹ́ pẹ̀lú àwọn àfáà onímọ̀. Oúnjẹ tó dọ́sọ̀ ní Makkah àti Madina. Ìtọ́jú tó péye láìgbò láìyẹ̀. Pabambarí ẹ̀ ni pé àǹfààní san díẹ̀díẹ̀ ń bẹ lọ́dọ̀ wọn. Láti wá jẹ́ alábàápín nínú hajj àti umrah ìrọ̀rùn 2020. Ẹ máa pe Save Your Soul Travels and Tours lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí +447 9461 18721 tàbí +447 9461 18722. Àràfà 2020. Save Your Soul and Balo! أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ربي اشرح لي صدري ويسر لي امري واحلل عقدة من لساني يفقهوا قولي السلام عليكم ورحمه الله وبركاته اكيان مو يا وا نينو اسين كاكري بوبو اغبانلا ايه ike olohun ola olohun ori ajenje to olohun ko ma ba nabi wa muhammad sallallahu alaihi wasallam kike olohun ma ba won ara ile anabi ike olohun ola olohun ko tun ma ba won sabi anabi ati gbogbo eni to gbo to gba to tun wa tele titi dijo keyin allahumma amin idawole wa olohun jo ma sha jo ma yori si dada Ọlọ́run jọ má já pòfo, má já rofo, má já túta òfo, má wá jẹ́ kọ́rọ̀ ẹnìkan kan wá gúnlẹ̀ sébùté òfo. Ọlá àti tóbi wọ Ọlọ́run, ọláàánú wọ Ọlọ́run, ohun tá máa ṣe tá máa fi dẹ́ ní àbùkù ẹ̀bẹ̀ là ń bẹ̀ wọ Ọlọ́run Ọlọ́run jọ má já ṣe é. Ohun tá máa ṣe ṣé admin ṣe mistake ni àbí òòlù tún tún sẹ́ndì sí mi sìn ẹ́ kí ló tún sẹ́ndì sí mi sìn torí gbogbo tó bá sẹ́ndì wọ́n máa sẹ́ndì kan wàhálà tí wọ́n máa rí kọ̀rẹ́tì ẹ̀ kí ló ń sẹ́ndì sí mi. Kí ni mistake bẹ́ẹ̀ sìn ìyẹn ni kò kọ̀rẹ́tì ìyẹn ló máa correct tó máa sẹ́ndì ah má distract mi mo ti ìyẹn nìkan ni kò kọ. Ọlọ́njọ má ṣe ìṣíjú àná ìyẹn nìkan yọ ìtò ibẹ̀ yẹn nìkan ni kò gé jáde kò sẹ́ndì sí mi ìyẹn ni má kàn ti ẹ̀mí òní ohun tó kọ jáde ìyẹn nìkan ni kò kọ jáde ibẹ̀ yẹn nìkan. So ẹyin ìyàwó ẹyin bàbá ẹ má bínú jàre àwọn admin oní yorùbá tó ń ṣe mistake tó ń kọ yorùbá tó ń ṣe àwọn náà kọ yorùbá tí yorùbá wọn ò jọ yorùbá òyìnbó náà kọ ọlọ́njọ ṣíjú àná ìwà. So ẹyin ìyàwó ẹyin bàbá wa ọlọ́njọ má ṣe ṣíjú àná ìwà ọlọ́run má ṣe àyọnu sí wa. Ọlọ́run má dojú tì wá àná ṣe ládùúgbà pé ní ta máa ṣe ta máa fi dẹ́ ní àbùkù ọlọ́run jọ má já ṣe àwọn nǹkan ta máa ṣe ta máa fi dẹ́ ní tí wọ́n ọlọ́run bínú sí ọlọ́run jọ má já ṣe o ìdáwọ́lé wọ́n ọlọ́run jọ má ṣàjọyọ̀rí sí dáadáa o kí lèèyàn máa ń ṣe ńgbà mi tó máa ń bí ọlọ́run nú.
e ma binu pe mo tun te kina poruko e nkan meji lele send si mi si o tun ti da wa lale toke abiti sale ba o lo se se bayi na ma se bi eranko toke abiti sale o mo pe nkan meji lo send si mi o send nkan meji si mi o de nta o de confuse ara e ba ma se bayi. O send nkan si mi o wowo o ko ti o se mistake are sibe repete. Anyway Olorun jo ma se siju ana o wa jare Olorun ma sa yonu si wa eyin baba wa yin ya wa ise Olorun ta nse iyen lo ti e legbe kan bo se nlo legbe kan no ni e ma binu ejo to Olorun bi se Olorun se nlo legbe kan no la wa na se ti wa n to fa ti e pe mo fi late ni ale ifi gbogbo yin ten send di message fun gbogbo yin ten pe pe gbawo la ma bere program o e ma binu to Olorun oni bi ta tin wo lokurun la tin wo are ni e wo bi ta tin wo lokurun ibe na la tin wo ara eni Olorun jo ma se siju ana o wa e ma binu o pe mind mi ti wa distracted pelu nkan ti mo run ri type yi tori ti n ba correct e koda anyway ni eni mo n gbo woro kan lenu oponu kan oponu yen wa so pe abasayidi kilode to wa n ko awon mopo kiri ta awon mopo n tele e kiri o modi sebi ilu yin bi ilu yin se wa nbi bi Nigeria se wa awon to ta ba na fe lo banko tomo omo iko ti wa won ni wa da wa lale ni o wa da wa lale ni Nigeria ni o bo se ko awon ti e kiri o fe fa wahala ni o nigba ta wa lo banko tomo iko ti wa nsin awon kan tun sunkun pe o kan omo pokiri o se kini kan awon ta wa ni kin ko kiri sáwọn bàbá ẹ ni màá kó ń lé yín nígbà tí gbogbo èèyàn mọ̀ pé aláburú ni àwọn bàbá yín aláburú làwọn àáfàá yín gbogbo wa la mọ̀ pé olórí ibú ló pọ̀ nù wọn olóríire ò tó kan nù wọn olóríire ò ṣe kí ni kò tó kan nù wọn làwa ni ṣe gbogbo nǹkan ní legit àbí làwa ni exercise energy wa bó ṣe tó làwa ni dágbára ò pókè o. Mo ti wa lori program mo wa lori program la wa ni dagbara wa wo pe bagbara wa se tore o pe eyin o e bo to lo ba de fun e lola o gboro lo gba mi ti wo ba wa la ri mole pe Saidi Shitu o ka omo pokiri ohun nikan ni o ba ma darin ko ba wa je ka se nkan fun ebi ma darin o ma n darin daadaa o ma n darin mi rin bo awon temi na kan wo pe iro o afa iro bo se gbodo olori ko ta won lorun awon o fe wahala awon o fariwo tori pe ti nkan ba sele emi o ni pe ijoba dasi owo were te ba lo elemi na ma gbe wa wa in udi tu mu udi na lemi na ma lo te ba lori yiyi emi na lawon temi awon gilasu si dadun ton du ore to balance ta ni bayin fi serewo teyin gan ni duo
tòótọ́ ni mo ṣeré nàìjíríà mo wà mo ti sọ mi ò kú sọ ọ̀rọ̀ mi ń lo òyìnbó nàìjíríà mo wà yìí kẹ́yìn bá lórí yìí èmi náà náà wọn tèmi tó sán lórí èmi gbọ́ngàn gbádùn láti lẹ̀ kọ̀ǹfàmù ni torí ọlọ́run ọmọ kírètì mi fẹ́yìn ẹlẹ́bọ yẹn ni ara wa ń ta yín àwọn ké báyìí àwọn ti bàjẹ́ o ṣáìdì ṣíṣù ti bá tàwọn jẹ́ o òkè mi ti bá ti jẹ òyìn jẹmọ́sà yín létí tì ní ẹ kú ẹ̀tàn talẹ̀ yìí àfẹ́ ẹlẹ́bọ ilẹ̀ yorùbá ń tàn talẹ̀ ń tàn tẹ wá ń dẹmọ tẹ wá ń sunkún tẹ ń sunkún àsúnú àánú gbé àwọn mọ́pò kiri o yéé ó ṣe kíní kan o gbà ẹ gbọ́ ìyẹn lọ́wọ́ ń sunkún lé lórí ṣe mọ́pò lẹ́rí àwọn mọ́pò nìkan lẹ́rí ẹ ráwọn bọ́ìsì náà ẹ ráwọn gíláàsì ṣìdáàbù tó ń tẹ̀lé mi lẹ́yìn kiri ẹ rí wọn ojú yín fọ́ tọ́kọ́ baseball bat dání baseball bat táwọn fi nà yín lánàkì anọkì àwọn ò ní lo oníṣẹ́ gbàdá àwọn mọ́pò ti wà nílẹ̀ pé a máa sun sí yín ní ara ẹ ní dúó ṣe kíni ẹ̀yin gun ò ní dúó gbà yòókù ẹ máa takìtì wọnú agbolé yín lọ ní orí yín ò pè nígbà tá a wà ní orí títì tá a wà lórí títì àwọn tèmi gan tó já wọn kíná porúkọ ẹ tó já wọn àwọn tó ìwà lórí ta àwọn gan ń lo mọ́pò wọn fẹ́ ṣe nǹkan ńlẹ̀ jíìtì ni ẹ torí tó bá dúó pé òkè àwọn bọ́ìsì nǹkan ló fẹ́ kọrin wọn máa ní tó yà wọn bọ́ìsì ẹ wọn lè máa gba control gbà mí téèyàn kan bá ṣe wọ́nrọ̀wọ́nrọ̀ àwọn máa wo pé kí ló ṣe léyìí wọn á gbé súnmọ́ ṣùgbọ́n àwọn ọ́fíìsì àwọn máa ń ṣe ní wọ́n á tún farabalẹ̀ sí i bóyá gbọ́dọ̀ lọ nìyẹn gbogbo nǹkan gbọ́dọ̀ wà written down a gbọ́dọ̀ lè pé ókè o n tó ṣẹlẹ̀ rí o àwọn náà wá bá wa o àwa dúró wa ní o jẹ́jẹ́ wa la dúró o not trespassé o la fi súnmọ́ wọn o àwọn tó lè pa wọ́n láṣẹ látòkè pé tó bá ṣe wọ́nrọ̀wọ́nrọ̀ ẹ tẹ́sí orí wọn ò pé ṣùgbọ́n àwọn fẹ́ ọ̀nàwọn ò kẹ́kọ̀ọ́ ni ẹ wá ń larí mọ́lẹ̀ ẹ tí larí mọ́lẹ̀ ẹ gbádùn ọ̀rọ̀ ìdá ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ mo ń bọ̀ ń dá ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni mi ì tí dé àwọn mi ì rí mọ́ṣáláṣí wọ́n sunkún pé mọ́ṣáláṣí o yé ṣe mọ́ṣáláṣí o kíní kan gbàtà ṣe mọ́ṣáláṣí kan ẹ̀ẹ́dẹ̀ gbé búdò sọ̀rọ̀ abẹ kẹ lọ wo kẹ wá wo bí táwa yín máa kù sí búdò sàlẹ̀ máa gbé lọ́bẹ̀ kẹ máa fi lọ́wọ́ ẹ gbé búdòsà lọ́bẹ̀ láti lọ́ fi wo ni ìyẹn ló máa pè yín kẹ wá wọ̀ràn tẹ́dá ẹ gbé búdòsà òun lẹ máa gbé lọ́bẹ̀ láti lọ́ fi wo mọ́ṣáláṣí tá à ń kọ́ lọ́wọ́ ìyẹn ló pè yín ẹ ti gbọ́ kẹ wá wo capacity wa bó ṣe tó ní nàìjíríà ẹgbẹ́ mi ò bá yín sọ̀rọ̀ tò sí mi ọ̀dà àwọn tó ń darí wá nàìjíríà lájọ ń ge lórí ẹ̀yìn afẹ́ ẹlẹ́bọ ilẹ̀ yorùbá èmi ò ní bá yín ṣeré ẹ bá lórí yín ò pé èmi náà máa sọ fún yín pé torí tí yín ò bá pé àwọn kan ò gbádùn o tíjọba gan mọ̀ pé àwọn tíjọba fún láńsẹ́ǹsì oníjọ́gbọ̀n tíjọba láńsẹ́ǹsì wọn tó fún láńsẹ́ǹsì pé eléyìí bó ṣe wà yẹn o oníjọ́gbọ̀n ni o but ẹ̀filẹ̀ tíjọba fún ọ láńsẹ́ǹsì lórí ìjọ̀gbọ̀n tòótọ́ ni tẹ́yìn bá lẹ̀ gbádùn àwọn náà máa náà gbádùn o tẹ́yìn bá lẹ̀ sick àmàlẹ̀ sick ni ẹ wá lè máa sunkún kẹ máa larí mọ́lẹ̀ ẹ̀kọ́ ń larí yín ṣe kíni o ẹ̀ ń la mọ́lẹ̀ ni anyway tálẹ̀ yín afẹ́ ẹlẹ́bọ ilẹ̀ yorùbá ń tàn òun lọ́rọ́ wa mo ti ń balance bọ̀ tálẹ̀ yín afẹ́ ẹlẹ́ yorùbá ẹ̀yin afẹ́ ẹlẹ́bọ ilẹ̀ yorùbá tálẹ̀ ń ṣe kíni o tálẹ̀ ń tàn mo fẹ́ gbọ́ kíni máìkì mi bóyá kò ṣiṣẹ́ ní àbí kí ló dé ok tálẹ̀ yín afẹ́ ẹlẹ́bọ ilẹ̀ yorùbá tálẹ̀ ń ṣe kíni o tálẹ̀ ń tàn.
se ro pe le ri wa tonrin pelu gbogbo lodo odo te nse o wa kakiri mo pade awon meji ko nu oja le ni loke arin eh ki lo ruko e ni Ibadan nigba ti ma pade won ta wa lo ra nkan bo se ri mi eh a lo ra nkan fun awon to nsise ni site bo se ri mi bayi awon meji fo won fe nu kora won be na ni leko boye se leko na ni o won fe nu kora won bayi won sa lo ni mo ni ki lo leyin sa talo nu fe na yin talo so be pe o fe na yin ki lo leyin sa eyan fe le bo nigba te ri wa te n sa ki lo de iwa omo awon na npowe won ni wa omo lo mo mo sogun ki gbe eh iwa to wu lo fa lo bi npo awon mo pokiri eh anabi muhammad sallallahu alaihi wasallam olonjo won sa yonu si wa ki lo n send yi eh anabi wa muhammad sallallahu alaihi wasallam nigbati ayini ana ngba ta nabi muhammad ti on se joba aye shoni security ninu awon sabe abi ko ni security nja ti ele lo security pe nja ti ele lo security o pe o gba security o eh o le lo security ninu islam o le lo security ninu islam ko kin saramu to ba hun e o le lo to ba hun e o le ma lo iyan o se pe ah o ye ko gba lekuri si yu ah ah ode ni eni ode ni eni ni oju aye awon Sayyidina Ali pe a Sayyidina Ali lo ni abalod momo ni ti sabe kan o nbo o wa ogun esin pe a ketekete ni abi ketekete ko ketekete abe esin ni nigba to gun to wa de mosalasi o wa bole gba to ba bole lori esin yen to bole lori esin bi e da pe esin ni to ma bole o wa fe esin yen le o do fe o wa fe lo kirun ona o fe lo kirun o da pa lo bi momo ni abi se na ni kon awon sabe abana bi ni oro yen eyin sabe eyin te ba mo hadith yen ba mi type e mi ran ta hadith yen alebi wa ni o da pa lo bi ni o wa so fun pe ese ki lo to fi file o fi so olohun o ni ah o fi so olohun but tight e mole ko wa gba to ba ti tight e mole ko se wa se kini o ko ta wa kale ala lai ko se wa se kini ko gba olohun that's mean pe o gbodo secure nkan e eri nla ni o gbodo se pe tori pe okay o kakuri si you tori pe o kakuri si you fun protection fun evil spirit physical challenge nko te pa won were won le ti lo gbese fun won were pe ba wa eat e eh eh to ba gbese fun won sawon ti e na ni da won lohun para ni to to ri e ma wa eat mi e ma re lo awon temi na ma rojo si para pe mbo e gboro lo be ah un to sele le aye ni e bi Nigeria se ri ni e mafia land ni eyin were le n gbe be tori ti yin ba yi emi na awon temi na tori pe awon gbo mo bo se nlo emi gbo le mo bo se nlo oke o teyin ba na sick un te deserve le mo fun yin pe te ba le gbadun pe ma pe be se won woran oke emi ko ma je ke mo pe mo wa nbe emi o sa ko nbe ajo wa nbe ni pe awon gbo wa nbe awon ti wa gbo wa nbe to to ni a wa nbe so gbọ́ ni àwọn tèmi gan ṣe kíni o wọ́n wà ń bẹ̀ àwọn kan ṣe national a ṣe kíní kan ṣùgbọ́n pé ká wà lórí títì àwọn gan wà ń bẹ̀ fún yín abẹ́gbọ́n mi gbo ṣe national ni àbẹ́mi gangan national ni mi àwọn kan ṣe national àwọn wà ń títì àwọn à ń bẹ̀
ori titi la wa na wa pelu yin olodun jo ma se sanu wa eh ko kin saramu ti o ba be lo security ko kin saramu seyin te n bere te send message si mi ni o ko kin saramu o e ma ka won kan lo pe ah eh ah eh won gbe security kiri iye ko kin saramu e ma ton re je ogbo ma ton re je iye won se kini o ko kin saramu o le lo security si li e o le lo security fun se mi e ko kin saramu pe ka won ti e ma ta won were ko ba ti e na won bo ka won ka won ti e ti kokko duo na pe mbo bo lo ngba bo a kokko di e mu lowo na pe mbo lo ngba bo eh o mo po la ni o mo po la ni o mo po la ni ko tolorun fun eyan o mo ni olorun fa won ba ba yin lola o mo po la ni on ni e ba sa yi si tu wa ko mo po meta on wa ko rapid magazine po on wa magazine wa tobi bamba bamba lori kini mo ni eh to to ni to eyin ti fi ra ba eyin te gbadu na ni wa ko mo po meta ni be ro bo se lo ni ye o mo po la ni o mo bo se lo ori yin o pe olorun jo ma se sanu wa eyin ya wa eyin baba wa kolo ma se du wa nu ara nta won gidi gan lowo yi pe ah aye awon ti baje o oja won ti fo oja won ti fo oja won afẹ lebo se kini o ti fo awon wa way out won ti ko senu kono kono gbogbo won sunkun awon sunkun pe ah gbogbo eyan ma fa nla gbogbo eyan ma sewu sewu e jade ah I want drawn money I didn't drawn and drawn I didn't drawn but I didn't drawn man clutching a straw ta ba won ti e pe won ja to ba to ja bo nu omi a ma se gudu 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 a ma wa way out a ma wa nkan to ma di mu tori pe on drawn o ma wa nkan to ma fe fi gba re le on drawn lowo niyan oro ti o kon be oro ti o kon be a ma sunkun a ma japa monu a tawon ti baje o ye awon ni gba o ye o bu awon baba wa o drowning man crushing a straw mo wa ni drowning woman do the same ko ba je even drowning kids do the same owe mo pa o drown ke o ma da ke o japa sunu omi ko mi ma wo imu e ko ma gbo eti e ko ma wo oju e ko ma wo enu e a ma se gidigidi ninu omi be loro awon afẹ lebo se ri won wa nke lowo yi won wa nke won wa sunkun won nke lodi lodi won wa wo olorun de ni e le no way out fun yin ko sona abayo fun yin abi ke seri pada te ba wa seri pada e ma wa pare laye won tun wo aye ti jogbeda like omo e wa wa way out and go way out nibo se niwaju olohun eh ta re nto ti gbogbo yin wa npejo e wa npariwo e tun ri team pe o bu awon baba wa ore tolohun se lo npa yin lekun ore tolohun se o npa yin lekun gan gbogbo yin ri ore yen lo npa yin lekun won ni ah ibanujẹ ti ba won won la ni osu kan ile la mọṣalaṣi la lewu bi efo won tun ma wa ko school si ehn gba ko mọṣalaṣi la lewu bi efo iyan lo dun yi ore nla ni seyin mo pore ni awon eyan ti awon eyan to send message pa gume lo ba bere program mi ti reply won ti wa e ma binu gbogbo yin te n send message si mi e ma binu tori olohun pe ah mọṣalaṣi lalẹwu bi efo o n se ko lalẹwu ko lalẹwu bi efo iwọ ta ra n ta lọ sinmi se o ti gbọ ara kan ta ẹni lọ sinmi ara kan ta yin ni gbogbo yan mọ yin amọyin latoke la amọyin laye won tun gbọ n jọgbeda like ọmọ ara kan se kini o ara ń ta yín ni àwọn ìyàwó àti já pìtìpìtì
won ja ton ni oju won wa la o wa ndu eyin e da kokon mo se mo po re olohun ni keyan ja koju e la ko bo lowo eyan fe lebo e mo po re olohun ni keyan to le bo lowo oru yin ah nkan ni e wa mona abayo nsin olohun to ni na la laya di komo zolimin olohun no won ni fona abayo wo yin owo ni fona mo yin se wa fona mo yin sin awon ko ma sunkun ah gbogbo eyin afa gbogbo eyin te ki olodo awon afa yin no ti bu pa yi ki le fe se si eh eh ki le wa fe se se ta la bunu won ta awon afa yin ba wa se ti o da ka ma soro ka dake abe ro pe titi ni la wa awon se mu ku o abe ro pe lale anana bi wa ati yen 60 ti pe alagun sese dele aye yi to ba di bi oro ni ka ma ba yin fa lo awagun wa nbe awa nbe se ka wa fi yin le ni ke ma ke ba laye je awa o ni fi yin le kabe bankon je o ele lo bankon ni awon baba yin je ke da gbogbo eru sugbon ru esin ti wa yi ah ele se won won ran ninu islamu nigba yen ele se nigba yen o igba wo ni 2015 to ti koja iwo ti wa be bale olohun je gbogbo yen aja kekeke ye te ba be bale olohun je e para si 2015 ke lo ma je ngba e to ba possible fun yin bi o se possible fun yin pe ka para si 2015 2016 ke ma lo bale olohun je lo ke para si gba yen ti bi o se possible fun yin yen ni o se possible mo scary se mo o mo se wo oju du e po dodo lo nta nsun se oju du yin pe ododo lo nse kini o ohun lo nta nisin oh oh to won ni brother wa brother lukman te je pe baba lawo ni won ona won ti gba islam o adupe fọlọrun to olorun jo ma se ba wa se rorun fun yin o eh olorun jo ma se ba wa se rorun olorun ni je se islam o lo mi obe adupe fọlọrun brother wa na won surrender o awon ti jupa ju sele o eh awon ti jupa ju sele fọlọrun to ta le ro pe ntun eyin e wa la ri mole e wa npa won gbe yin wa sunkun e sunkun e wa ro pe ah ona abayo ko a wa wa fun yin ni waju olohun nje en ro ni se en ro pe won ba ma fun yin lona abayo lori gbogbo osi te nse se ko na e ma rona abayo be se bale olohun je eyin o mo pe ti po obile je ni atawon afa yin obile je ni won eyin o mo e mo ko bile je lawon afa yin obile je ni won awa gboro won jade lanu awon ko wan ke pe sa wa bu won lanu ni bawo la se bu won ikan tun so o ni abasaidi oro to basa oro to ti pera basaidi gbe jade eh oro firiauno eyin afa se oro firiauno ko ti pe won ta oju 4000 years almost 3 to 4000 years kan mo to de oro firiauno ti sele o why to lo gbe jade pe ke se mo lo pe a se mo ti pe e se firiauno ti pare why ko tun ran wa le ti ru e eh ah okay baba la wa to janu bi baba la wa no bi adam alayhi salatu wassalam tori pe eton o fe do fe dudu oju aye ni o won wa sympathy iwo de ni e le jero lati be en tora yin ni en wa sympathy
ko se to ma sympathize yin agba n ba re pe eh re sympathy kokko to a ti fun yin ro bi aso a ti fun yin e ti ro gbogbo an customer yin ti fa alhamdulillah gbogbo won te gba teyan fo le yen gba won ti sa seyin oh fun yin lo mo o wa do yin eh ero pa wa customer ni awo wa customer a ni kon like wa anabi adam ale salatu wa salam o se olohun olohun ni ma se nkan o wa se nigba to se ta no bi adam se nto olohun ni ko ma se o wa se to olohun wa binu olohun wa ni ko ma bo nle aye iwa ti yawo e ma lo le aye o je le aye to o wa nje iya o wa nke be na lo nbe olohun o tun ke o tun wa nbe olohun gbogbo bo se nbe olohun ki olohun se olohun da lo eyin na ma ka ton yen o e mo o wa be olohun ti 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 olohun bo se kini o ko da lohun ngba to olohun o da lohun gba to pe olohun wa pada wa da lohun pe olohun da na bi adamo lohun gba to olohun ba da lohun ton sebi olohun se pala foriji lohun olohun to ba foriji to o wa tun se kini o wa tun ke olohun nu ti foriji anabi adamo olohun ni fatala ko adamo mi robbi fataba alehim inna huwa al-tawwabur rahim olohun so pe ajugbolohun kan lu ajulu adamo a send here sibi text message o wa gap we lati odo olohun o gap message yen ohun lo fi be lohun ohun la fi da lohun agba foriji e gba to olohun gba foriji alo bi adamo to wa al ghafuru rahim ohun ala foriji lohun to ba foriji ni to ohun a tun keni okay o anabi adamo be lohun olohun o ti foriji abi se ko foriji se olohun o foriji anabi adamo se ko foriji gbogbo ala se pe yes olohun foriji se boya ko olohun gbe lo sari jo na pada olohun o ma sise bali jo na yen ni o ma sise bali jo na e ko to le wo be pada o ma sise fun ni o ma ozu o ma strive lati le se kini o lati le wale jo na yen pada ni okay o ngba to wa lo bi adamo ri be to ti wa be olohun o ye se boya ko olohun ma ko ma ko ro e sinu qur'ani kawa ta nbo ka ma ri story yen ka awon ka awon kan jola won ma yin duo pe original sin anu bi adamo lo ko baba ohun lo ko ti e baba adamo bi adamo gangan ni ohun lo daran ohun lo dese ese anu bi adamo ohun lo yi ko ba won ni jesus fu wa ku fe se awon lo wa pa original sin re o mo o gbori original sin ta won christian fi nje un dola ohun n pe ni original sin emi o mo fake o awon omo original o emi o mo fake awon omo original sin enu omo ti gbo original sin original sin enu christian mo ti ma gbo wa ni kini ko wa to n pe ni original sin original se emi o mo okay so gba anabi adam ngba to olohun lohun foriji tan olohun tu wa kon to se feyin tenke tani fídíò tí bàbá wa ṣe ti pẹ́ ó ti pẹ́ tí bàbá wa ti sọ̀rọ̀ yẹn bàbá yín tó sọ ṣó ya wèrè ìgbà tó sọ ni ṣe orí ẹ̀ yí ni nígbà tó sọ mo ń bèrè ni o àbó ti mugbó ṣó máa sí àmà ni àbó fi ó fi gọ́ọ̀mù ó fa gọ́ọ̀mù ó fi gọ́ọ̀mù sínú akáṣífò wá fà á kó tó ní kó sọ̀rọ̀ àwọn bàbá yín yẹn ṣé bàbá yín ti mu gọ́ọ̀mù kó tó sọ̀rọ̀ ni àwọn bàbá yín ṣọ́ mu gọ́ọ̀mù kó tó ní pé wọ́n sọ̀rọ̀ ni àbó lórí ta garawu ládùúgbò mi ó lọ fa gbó àbẹ́ẹ̀fin gbó ó kó sí lórí kó tó ní pé sọ̀rọ̀ jáde ó ti pẹ́ kí wọ́n ní jẹ́ àfa ẹ̀ kí ni jẹ́ àfa ẹ̀ kí ni jẹ́ àfa àwọn àfa yín yẹn kí ni jẹ́ àfa àwọn kí wọn náà jáfa fún
jasun pe yin kan ti gba pe won se mistake oro yen ti pe ko ya ka somo okay o oni ko ya ka somo ka ba soro yen mo sawon afẹ ti mu gbo ni ko to le pon bota abi won sick abi won kin sa fa ko to le pon bota abi won paro fa ye ni pe afa la won won dudu oju aye won fi yen jeun abi won so ya were ngba yen ni o wa je pe ngba ta wa pariwo nsin to wa di pariwo wa nlo lotun lo si awon afa yin wa se come to their senses ori won se pe da su pe ta ba soro go won ma ba yen je lo le nso yen won ni awon fe destroy ile aye won fe ba igbagbo je niyan e mo pe ta won afa yin se niyan ni se nigbati ko to ni pa wa soro ori awon afa yin o pe le nso yen o e no lo yen ti pe gbogbo ta awon afa yin ti se to ti pe da su pa wa afa yin o se afa won se afa ngba yen ori won se pe nsin ni mo so lana lori program won awon afa yin oni bidia yen to mo ta o idi yen emi mo ke to mi la fa won to to ni emi la fa won tori pe awon afa to ko awon afa wa oni sunu agba won ba won soro won bo ko ye won awon afa wo ni sunu agba won ti ba won so awon tun wa fire awon afa wa agba yen awon afa wa agba yen oni sunu yen won back off pupo nu won back off ninu oro won ton gbogbo aburu ton se won wa sa seyin won fe face o sa seyin ngba to wa sa seyin to le fun awon afa ile bo yi ilesi se be olorun ma dake awa faye le kaye baje ka won ologogoro afa awon afa ton lo se ton awon afa afo ti lo se awon afa afo ti lo se ko wa bale aye je se be olorun se niyan to de mo pe innocent ni pupo nu awon eyan yi tawon afa yi se ogun abenu gongo yi fun won ro pa awon afa yi mona ni won ro pa e mona ni nigba tawon e wa ro pe awon afa yi mona te de mona te wa gbe won te so wo de ni ofo ki wa lolohun ma se sholohun ba ma se be ni gba to ri pe awon ti e kon gbe se dani awon yen fo won mo ke wu o ye won o oye awon afa wa o pupo na awon afa wo ni suno te pa won mi o soro nu won ni oye won mo ke wu o but won le express here pupo nu won awon kan so ta won e duro ti won ton but oro yen o wa soke dada okay o nigbati awon kan wa won le so to pe ti fi won si intellectual advantage nu awon afa wo ni suno won ti de won won ti fenu camp won won ti fenu de won mole ti oro n lo be ti gba n lo odun gori odun igba n gori igba te de n ba je lo e wa n po si e tun po si e wa po titi e po bi opolo nu ojo ninu ura to ba de ibe afani ohun afani e wa n jogun ogun abenu gongo sona ma fayele kaye ribe sona ma fayele ke ma ba je lo pe wo mi o ti e nidi aye mo e ba destroy gbogbo e en ta fe mona ko mona en ti o ba mona ko ma mona iro o ise olohun ko yen eyin o mo pe ise olohun ko yen ko yen keka se be kanu ti wa pe ise olohun ko yen eyin o mo o ye ke mo pe ise olohun ko yen e mo ye ke mo pe ise olohun ko olohun ki se be lai lai laye laye olohun ki se be isise olohun ni pe taye ba baje o ma gbe ito o ma gbe ito sona wa pe bo se ko rire o tawon ko ba nfo awon ti e ko jise tawon o de je olohun de so pe mi gbe se fun yin e mo ke e le je te ba ko ise temi olohun ba gbe fun yin pe ke se te ba le ni se yastakil qawmu dirukum summa la yakunu amsalakum eto olohun ni to brother wa brother ah brother wa brother
brother akiran pe o brother lukman ko lori ko brother lukman akiyin dada olonjo ma sa ba wa retain yin sinu islam idunu ayeraye olonjo ma sa ba wa se fun yin ohun to ma gbe yin ko onu islam te ma tun lo di ologbo sege sege olonjo ma gbe ba yin ola la haula wala quwwata illa billahil aliyil azim gbogbo te nfe olonjo ma sa ba wa se fun yin ba se ti yi pada yi tedi eni tedi muslimi to ju paju sele kolon joba wa yonu si idawole yin kolon jo ma se ju yori si dada arsi ki rorun ti kon ni di kon lowo olon joba wa se fun yin agbara ti to bi olohun olaanu olohun to bi mo se so lo olohun ni te ba ko eyin to n gbese fun pe ke se te se te ba ko se to n gbe fun ke se te se on va faire on va faire le we expect till come gero kum on va faire on jo mi ropo yin on va faire on eya mi ropo yin summa la yakunu amsalakum on ni jo yin won ni jo yin sara un sere sere ni once upon a time mani qurani olohun wa ma sere mani o ma foro yen sawada ni sara un sere ni sala won sere ni ko sere agbo won to nife olohun agbo won dide won nife olohun olohun nife won awa duro won duro to won ni ko kile sula ila won ni woju kini kile se eyin eyin se ba won kan na safuku nipa awon awon fe ku o ah opolu ori aba se ri situ onu safuku wa to gbe mo pokiri ehn tori ta ba se were ka dan yin lo pada ni ko mo bo bi mo se ya were to ju yin lo ni o mo tun mo eni peyin peyin e ti lo pa won ti pe e ti lo ku to awon eruku yin to ba se were ta gbe suno won ni itumo eni yen sugba be se iku yin ni legit iku ni waju joba ki joba ni pe ki lo sele o wa attack wa ni sir okay yes they are all criminals wa criminalize yin ni pe criminal ni to toni so mo pe to sele ni yen ki wa ka on boys ni kan ke wa dubu wa ka wa da yin lo pada ko wa ni ah hey janduku lo ko kiri o e ro pe mo go to yin ni se ti ba keyin si yin sin ti ba keyin ti ba keyin ti ba ko yin si e ni sin bayi ti mo lo lateyin ti mo rin lo ti mo rin lo to ba ni ko lo pa omugo wa se irin si mi jo irin si omugo ko ye ko ri pe le gbo wa jogbo leyin ni ko ye ko ri ki pa boys ko ma tele mi kiri pa won ni kan ma korin abi ti wa ko worin ke wa demo ki wa gbe sumo yin ke wa ma re so pe awon jaduku lo korin o awon kini kan ni o eh iro mo gboju yin lo to ba ni ko ropen to go wa mi o sinu awon mu go aboju mi joju oju en to go se mo jen to go loju ti mo gboju yin lo mo gboju awon afa yin lo atan ba bayin to e mo se kan legit pala won temi pe iro eh boys eyin tele wa e je ka ma lo waju to ba wa se were aleyin gidi gan ni o ni ti nile Nigeria mo wa ife abo ori o mo sa lo ni mo wa Nigeria o mo la gun boyo o ti mo la gun boyo un ti o ruju olohun ni you expect till come again o kum e pa party meji mo nda lo papo mo se nde yi ten soso ku so lohun pon ko mo pokiri yes ma ma kokiri ni yen ori olohun ni e ori ni ba be olowo po to fi ku o ko mo po mo ta tele mo modu jaya pe oruko lo ro mo modu jaya ni o ti ko pa ya ba won ife ele bo aye won ti baje won ri je mo won ri mu mo ehn bo se da niyan awon afu o le yan oro le ja mo won ra won yo ni ya gba mo yes oruko lo ro lo fi je mo modu jaya o ko pa ya si won le de pe eru won ja gbe si point won ni won duo I mean change the purpose let me wa pe ah won rowo school mo so awon afo le yen won rowo le so won ri je won ri mu won du won won ke bo se da niyan o ya ka jo ma fa lo nje amo wa yi o mo yosu ti ma lo o ti mo mo le duo ti yan du meji mo se wa yi mo ni nko wo ti ba ni mo lo loyibo mo bo nfe joko ti mo le joko ti ko ma pe mo buru ju yin lo so gba mo buru ju yin lo mo buru ju yin lo so ti gba ma fun yin ro bi aso ti ma fun yin ro gidi gan ni o pe kini o ni si
oh le islam jale money lo ba na 12 lo ko ma ba oru ponpon ko lo ra ko ba o bi apo ewa emi ti se car wash ni marina mi ba yi ri mo ti sise akole le ko ni eko iri mo se pelu loma ama lo ko idoti ni kilo ko e ni oja teju oso ta ma ko gogo ifun ediye to se latala na ti dokeji ti ma ko ti gogo marun ta marun bo ma fori ru ma tu da sun moto ebi ni ma tu wa moto loma moto nla iwa le se pe la fa only ayo le se ye but ebe jeun sara eyin afa ni o eh aduro ke uteka ke tu ma bi sise aso le ran wa ba yin eyin o le jajati eyin o le jajati eh ni la kai lori emi ti sise akole ri le ko yi mo ti tikati to fi ntile ni ko yi lagara wu ajugbo mi labi leko lagara wu lo bere wo nbe ma so fun e pe sai die o ti ti se o ti ti le gbadugbo e koja mbiri o mi o ki e ni o emi o woju anybody ni o ile ton ma nti ile awon ton ma lo papapa lajugbo mi mo ti se gbabe koja ri mi o woju anybody ki ma ba jaramu ni mo se se eyin o le se eyin o le bo lowo yi ibi ti mo ti le gba olohun ke mi nbe awon temi ni won du pe ah mo du to ba ninu awon omo to du ore omo to gallant to gallant eruku nla ni gboro o wa pada de eruku olohun mo du ja eruku olohun ni mi niyan mo du ore yes gbogbo kan lo le eruku ti e ko le poli ko la awon eruku ti e confirm Mustafa Sego o la awon eruku ti e MC Musiliu o ngo la awon eruku ti e Jepron omo ya mi on go lawon eruku ti e ki lo ruku e omo gubi ade sherifi ni musi on go lawon eruku ti e pe ja won temi yen okay o baba balapata Sunday bo agbalagba baba awon agbalagba confirm awon eruku fun lo eruku to tun ni grade confirm ni o lo confirm awon erugu to ni grade pa awon eleyi level bayi no wa awon eleyi no tun wa bayi awon kan wa bayi titi to fi ko awon eleyi to balance awon eruku nla ton du ore ton sako nbe orikaluku lo le eruku ti e olohun go lawon eruku ti e so ti gba olohun go lawon eruku awon lawon sai na amsa sai na li ton du ton pe gbogbo ta fe sele on du o confirm ni oyin ni won di sin on le bi ko se duro ti lohun eruku olohun lemi na je eyin lemi emi ti yin o gbe e fe ku fo olohun eyin o fe ku eyin o fe ku en sa e fe kon je e fe kon jaranki o fe tera dugbo ka fe o fe ka fe le bo ye ye eruku la lemi fo olohun pe confirm ni awo sa o a ni kokan a de ni da wo ane ma sa ere se confirm mo tu ri su oyin obinre obe se Nigeria la yi e ni duro e ya fe lebo nnu ke stop ke pa se lebo yi ti ke ma se mo ke party ke pa babalawo afati ka ma jo kirun eh ke lo wa sese emi o fi islam mi o fi mi le pate sinu islam mi o lu gbt mi o yawu mi o woju malu meni dilogun mi o fi bismillah dipo ofo mi lo wala fa no mo kanu ale ya snap mi o nlo ebu ke ma se on tu fe yan ko sinu islam o le ni lo mo ri e wa atenu anabi muhammad e wa ngbo kiti e la ri mole e wa npe team eh kini kan eyin mbo e gbadun e pe e lo confirm wo olorun wa se awon temi tun wa badun nibi ni badun o tun wa leko to di to tin ba sibe awon te ko wa nbe ti bado wa nbe to sogbo wa nbe omo ka wa so le hausa awon edu ore pe mo ada won lowo afa ada won lowo rara pa won ti gbogbo ton se yan demo non demo fi won le gbogbo demo ton demo yen fi won le ijoba ma ko ogun won se won ni je ko trespass e ka ma wo se jo be a ma fun iro bi aso eyin wo
Why to long fi ore sinu Qurani to lo ba be ka to ba polohun ti kaju ko nbe anobi adamo tutu ba o gbangba ni olohun tun gbe tutu ba jade o nbo lawon afa yin elebo ti tutu pa won se be mo nibo na ti tutu ba abe mo polohun ba fun won ni o fun won ni rule and regulation to ma fi tutu ba e mo ba te gba Qurani gbo en ka Qurani ni e gba gbo abi e kon ka Qurani o ndu lenu ibi parrot Yen la wa joko ti ta fe ma fi jeun eh se ro pe yen la wa duro ti se ro pe yen la wa joko ti ko fi jeun a fe fun wa lowo islam to re pa won be o yin si lo da school le pelu le kewu a ma jeun e lo a ko won kewu ta won ba ti ri pe ile kewu standard o ko mo kewu o ko mo Qurani to de ha Qurani sori to ti poru we to package won to ha Qurani sori lo wa na pa owo tun gbogbo ma nta ye pofo lowo yi niyan awon de be ka won mo awon gbo esin ye iwo lo package are be ko obi o ni rowo kini gbogbo yin binu si eni sheik ibrahim lea ah o lowo gan oko le oni moto la o se kini kan ba ye ko moto ton lo keresi ti won ni sheik wa ma ele ati deserve helicopter to to ni iwo lo mo won ti deserve helicopter ko ma lo helicopter nu afa to gboro kokko lu helicopter nle yoba sheki wa murani ele ano je bo te ti lo ja private jet won ti sa for helicopter lori ore to lo se fun won ti sa helicopter ko ma lo to to ni to lo de ma se fun won pe yes sheu e ma gun kini yi e fe lo si ibadan lati lo rin lo badan lati badan wa se ko di sa helicopter ah sheki wa murani ele ati di sa fu e o ro pe kekere ni awon doctor ara lo deserve e awon afa awon orun suru e ti deserve ko nse yin oni ro yi eyan loju malu be di logun te nse ran dan dan gbogbo eyan ni ro ateyan aja te ngbo te wa sunkun eh se ro ba won mo yo so ni abe bo bo mo lo go si bi kan soro won bi re mi o bu yin mi o ba yin ja emi so reality ni abo to ba dale ke wule to da school le tawon mo nwa nbe ton ko won leko awon yo ma ko mo wa be to fun won ni proper education ton tun keko gidi
to fun to school to school o dale o wa fi le ke okun lati fi ko won lesson to de train won dada o de wa ma pa owo gidi o joko be on sosi on woju malu on wa ori asian tori opolo to fe lo kiri on wa ori opolo tori obo to fe gun yin bo le ti ri yen nu islam ni bo le ti ri wa n wori opolo tori ori akeke o tu wa o wa wa titi o tu wa run abiya opolo o fe fi jogun ma se ko ni eyan afar eyan afanfo eyan afaro le aye en we konu ajara kiri e sa fe jo gbogbo epo e ma create un ti oni to won gbori e push e put that into that people into people throat lati fi destroy igbagbo won ni tinubu ni jowo mo wa be mo to kon park si bi tinubu square yen mo wa nbe pala won mo po awa nu ilos ajoko sinu be akon te rojo and do the commissioner ko oni ka do da won bi be pe awon wonu adugbo ibi ti mo wa park si be pala won mo po mi bi to gba ti joko sibe mo wa ri lo wa le ni o jeta ni bi ta ti joko mo wa ngbo ti were kon polowo ah won mo wa ni lorin o mo wa ni badon o sa polowo mo wa ni ah o ye ki fun won ni phone kokko ba mi record gbogbo ton polowo o gbe moto sibe ni o ni tinubu te ba gbo ton polowo o wa polowo pe won mo wa ah kiloruko e to wa la takun ba ko e kini kan o wa n ba igbagbo awon eyan je o se o se yonu aye 200 naira afani o afani o ni tinubu leko e wa n balu temi je anyway en balu temi je e ma ba n destroy igbagbo niyan elemi ma wo pa wa la takun ma ko mi loju afa ejo e sanu mi pasai lo ba won gbe jalabi doju titi jalabi in the street ma record insha allah ma gbeyanju mo ma didi lo be ti ma mu phone lo be ta ma record e bayi jalabi in the street gbogbo ebo ni ma gbo ton polowo olohun ase run ma de try ma make effort lati ro record e in the street jalabi in the street in the ton polowo jalabi loju titi ose yonu aye ose kini kan aba kilode eyan afa kilode aye yin baje te be ni kilo se yin kilo se yin se gbogbo ta se yin so lohun fe be e gbaja na bi ndori street ori titi lo wa moto aloku were kan o wa polowo iwe to be polowo oru be yen ose yonu aye kini kan e bi awon agba to wa loyi mo fọlọ bura o to polowo lori street tinubu ori street loju titi yen bi eyin tinubu square ibi ta won dafodafo ban do state tele yen ibe gangan lo duro si inshallah ti ba raye lo be ma ri kodu gbogbo si to polowo o wa polowo oru yen nibe o n diso igbagbo ni gbagbo nibe awon yan ma wa ya won ma rose won ma ra para lowo e iru ohun to n wa be yen e mama o te ko gba 2020 la wa o 2021 moto le kon se fun kawon e ma wo pe ah e wa wo Lincoln navigator tokunrin gbe wa mo ka je ku kale o okunrin yi ye ke bo di ka o mo ri ko ma sunkun pe aye awon ti baje ah ti o ba tawon ba rose era tawon ti ta o gboro se ru ose to se fun ra e fáwọn náà àbí kó gbélé jọba sport àbí jí wagon tuntun double silencer méjìlélẹ́gbẹ̀mí méjìlélẹ́gbẹ̀mí ẹtù òbèjé irú yẹn lẹ́yìn kó gbé kó gbé wá sórí street níbi tinubu kó a máa polówó ọṣẹ yọnu ayé níbi bẹ̀ àwọn ẹni òfò àwọn ẹni àdánù tọ́pọ̀ láwọn aláàfáà ó lè sebi jẹ ko sebi ru moto se ko gbo wa ni o wa ro gbe moto jaku kan de pe mo le wonu e mi te le wonu moto yen ogun to ti wa nu moto yen gan aso ama stinks mi te le wonu e lai lai moto ama hunrin to ba ri moto jaku togu ani ma record e inshallah ma record e ti ba ti wa record e daada to ti gbogbo polowo yen ti wonu recording mi ma wa lo ba pe afa mo be so se yonu aye ma wa ni ko ta fun mi
ma oni camera ma je ko ma fi mic sara ma lo ba olohun ni joja ko ye ki so fun yin o le sa lo ko ma wa be mo ma record e ti ba ti wa record e ma wa to ba ti wa record e to ma se bi paparazzi America to ba ti wa ti ba ti wa record e ton to ti wa n ba mi so to ti se gbo e ton okay ma se wa ri pe yin camera ma re ma bo e wo se gbo ori buruku ten ta iso wa nu esin olori ibu ni eyan fo le eyan olori ibu bo ye ah e ma worry nti e kin se fun niyan nti e kin se fun niyan anabi adama alayhi salatu wassalam ese to da wa itolohun ko sile se bo ti tuba awon afa yin o tuba olohun ko ese anabi adama sile ka ba le ma tuka abi e mo kama le tuka ka le fi keko ni o ese tawon afa yin da mama ka ni mama tun gbe wa ni kawon yo ba le keko pe aso lori ibure aso ibure o e ma ja se o lagbaja ati lagbaja lo so pe ka ma se bayi o ninu esin o e mo pe nti an ta se niyan se e mo pe ti mo se niyan awon eyan gbọdọ fi aburu awon afa yin yen kon fi keko pe alaburu awon alaburu ko ti koko gwaye won ti besin olohun je awon eni ofokan ti soso won ti soso kuso nu esin bi awon afa yin won ti besin olohun je ta ba wa se be ki wa ni ka ma se ka ma se tente ka ma se tente ba ma fa yin leyin ele be mi na si intellectual bondage ta awon afa yin awon afo ni sunu agba mi wa awon to ma ni e awon lo osulubu da osulubu ti o wulo te nlo eyin oni ro osulubu e ma ja daruko won ma daruko ta ni ki lo se won so para mo ni Buhari present wa wa olohun ni pa baba e fun wa nsin baba dada wo olohun ni pa Buhari fun wa nsin olohun je olohun ba fun baba na lalafia olohun joba fun baba na lalafia olohun joba tun Nigeria se awon ma sadura fun president wa ni to ran wa pela wa awon support wa pe mo modu jaya ma tesi lo ma woju won wo ijo be je a ma je gbe ni a je gbe wan no ti won ba je ko confirm ni olohun ni pa president wa nisin oh black amu admin blocking mood awon to ba be block won block gbogbo won olohun ni pa president wa fun ansin olohun ni pa fun ansin inu yi o ba ma dun si pala ti ni e o baba nu je pala ti e ni e ko ka wa inu e bo baba gbokiti ko ka wa nbe awon se ti wa lo niyan to to ni o ba gbokiti ko ka wa inu edu si koko wa koka emi o se pc sugbawo le report do lo so karigo said shitu mutefi mutefi ma lo be mutefi ba komi ba komi te soju e fun won jo fe je aje ya clean ti o ti oruju se be nbe ni ani e ma be emi a bensin to ba bede lebu ti e ko bede abare bi ti o fe ayun wo yin ran ba ri pe wo a bede be wo sa be jade ari mo je so fun eni o be jade ohun ti mo so fun yin ni pe anabi adama alayhi salatu wassalam anabi adama alayhi salatu wassalam ba anabi adama se wa yen se ese to se so ye ko lohun oba tutun ko sinu qur'an fa anabi muhammad after be almost 10,000 years ago so lohun wa ri story mi to fe ko ọ̀rọ̀ anabi adama ló wá ń kọ sínú kùránì kí o gbá tún máa kà á àbí gbàtọ́lọ̀ ti sọ pé ká má wù aburú téèyàn ẹ̀yìn àfẹ́ yìí náà mọ̀ ọlọ́run ti bá mú ní ṣìnà ẹ̀yìn ẹ̀yìn ayé ẹgbà tí mo sọ ọlọ́run ti bá mú ní ṣìnà ẹ̀nà ní ẹgbà 100 ìyẹn ẹni tó jó ní ṣìnà ọdọ tí o ti níyàwó nlé ọlọ́run ní ẹnà ní ẹgbà 100 kẹnà méjèèjì ní ẹgbà 100 ọlọ́run ní azani yẹtu ọlọ́run ní azani yẹtu wá azani fájìlì dúkùn làwá ìdí mímí ìwòmọ́mí àtàǹdálì dàtín ọlọ́run ní oníṣìná lóbìnrin àtọ́níṣìná lọ́kùnrin azani yẹtu oníṣìná lóbìnrin àtọ́níṣìná lọ́kùnrin
fajili duku la wa yi din mini wuma mi atanjari olo ni eno wale gba 100 olo nite ba fe eno wale gba o egbe wale sori bridge eno bridge inu eyo ni dumata lado kule odo kule poli ibe gongon kon stage si be kan we rori olo nite ba fe eno wale gba o egbe wale mwishi lado sherifi ni gbangba doju titi ke kon stage si be Alors tu vas venir nous ici dans les bars, et bon, ça demande si musiliu, ni Johnson, ni Lolita, on est au chaudi, et constat ici ben, qu'elle va tesori ben, qu'on va fouler downgrade, ni bamba, why t'allons mon bar ni que jalankier ni ta bamba ben, why t'allons ni jalankier, why t'allons ni jalankier ni bamba, eh, alors tu vas venir ici non, et bon, il y a nos soka, ni billet et bon mi. Ni to simbi egbe lo ya lo soka ke tesile nbe ke fule gba 100 on ke fule ke fule gba 100 on dead ko je gba gidi ki gbogbo ero po ke pa won ero pe yin ero e ma bo wa wo nisina o ke kon stage ko wa wa me ke wa ma ke free egba 100 on dead lolohun so okay why to lohun oba to deda why ti o kaju nbe ko ni ko lona won kona why to di ko lona won kona why ti o ni ko na won kona sino na se na o ninu sino ati ki o se bo ewo lo buruju mi ro pe ni la kai lori ninu ki o se sino ta le nton eyan fe re bo ta le nton e be dudu ojo aye ninu ki o se sino ati ki o se bo ewo lo buruju nu mejeji ewo lo buruju e mu wa en yawa yin baba wa ninu ke yan se sina ati ke yan ma se bo ewo lo buruju e gboye ori tin dawo sori yo ti pe ani ninu ke yan ma se sina ati ke yan ma se bo ewo lo buruju e ja wa si ka gbo e ja gbo ewo lo buruju ninu mejeji e mo to buruju eyin eyan awon eyan ne bo ni o ehn e bo ni o but awon afẹ le bo won ni ka fowo pa afẹ le bo lori kara kara ba soro jeje but e to nisin jade o e tu onisin jade sori yi ni abẹ gbo e mo dajo olohun ni eh mo nbo e je ki mu mi nu fridge mo fe mu omi ninu fridge ni o ah ebe ka fowo pa yin lori eh ebe ka ma fowo pa yin lori ka fowo pa yin lori ka ma fowo pa yin afẹ lebo lori but ka lo ni sina ni street ka gbe lo sori ta kona le gba 100 ni ta gbangba ka gbe onisina lo si ta gbangba kona le egba 100 ni ta gbangba ka wa fowo pa wa fa yin lori eh ninu onisina atelebo ta le se tobi ju ola ni te ba mo lo ti en to ba paro osina mo yan ola ni te ba mu en to paro sina mo yan en no le gba 80 en to paro sina mo yan atele bo ta le se tobi ju en ya wa en baba wa assignment la nse lale yo en to paro sina mo yan atele bo ta le se tobi ju eko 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 e jari en to pawo sina mo yan atele bo ta le se tobi ju e type we ni o e type we eni to pawo sina mo yan atele bo ta le se tobi ju se le bo ni abo ni sina le se tobi ju
ẹni tó pa wọ́n sínú mọ́yàn àtẹlẹ́bọ táwọn ẹṣẹ́ tóbi jù gbogbo èèyàn bàbá lẹ́bọ ni ok nínú olè olè tó gbé K-47 machine gun tó wá ń rìlísì ẹ̀ tó ń kó bolẹ̀ àtẹlẹ́bọ táwọn ẹṣẹ́ tóbi jù olè ọlọ́run ní tẹ́lẹ̀ bá mú olè ẹgẹ́ owó ẹ̀ kan ẹgẹ́ owó ẹ̀ àwọn olè tó gbé kò ń ṣe olè olè tó gbé owó ńlá ni ó dẹ̀ níye pàṣẹ́ntéjì tó máa jí kí òfin tó gé ẹ lọ́wọ́ tẹ bá mọ́lẹ̀ tẹ bá lù ú ẹ ṣetán ọlọ́run o ọlọ́run ni ẹ lù ú o ọlọ́run ni ẹ mọ́lẹ̀ kẹ lù ú o ó ní tó máa jí kẹ tó gé lọ́wọ́ o ní òfin ọlọ́run nìyẹn o ẹ dẹ̀ ti ri pé ìyẹn ìlú tí ìjọba bá ń fún wọn lẹ́tọ̀ọ́ ọmọ ìlú tí ẹ pé wọ́n máa wá kí ló tún fẹ́ adúrú ta ṣe fún yín ẹ adúrú tá ń fún yín ẹ adúrú bá yín ṣe dáadáa fún yín o tún wá ń jalè kú tara yìí ẹ tí ò ní lẹ́síkúùsì pé àìjí tó ń fi jalè rèé kò wá ń ṣerú olè pé wà lọ jábú ló ń fa àgbà kò ń ṣerú yẹn o irú yẹn òfin sọ pé nínú ṣe inú ìsìláàmù wọn ni kàn gé lọ́wọ́ òfin tí ìsìláàmù gbé lẹ́nìyẹn nínú lọ́dún ẹ̀yin èèyàn yìí ẹ̀yin ìyáwó ẹ̀yin bàbá wa ẹ máa gbọ́ o ẹlẹ́bọ àtọ́lẹ̀ àwọn àmì rọba gangan tálẹ̀ iṣẹ́ tóbi jù ní ẹlẹ́bọ àtọ́ àti àtọ́lẹ̀ tálẹ̀ iṣẹ́ tóbi jù gbogbo ẹ̀bọ ni ẹlẹ́bọ ni ẹ̀yin náà mọ̀ pé ẹlẹ́bọ ni ẹ̀yin àfọ́ ẹ̀yin náà mọ̀ pé ẹlẹ́bọ ni gbogbo ẹ̀bọ ni mọ̀ pé ẹlẹ́bọ ni òkè o dẹ̀sùn pé ẹ̀ṣẹ́ ẹlẹ́bọ ló tóbi jù tó lọ́lọ́run ló sọ bẹ́ẹ̀ ọlọ́run ní gbogbo ẹ̀rí gbogbo táwọn èèyàn confam ọlọ́run nínà láà láàyè kì fún wáyé sírìkàbì yìí láyé òun ò ní forí jẹun tó ṣẹbọ sóhun ọlọ́run ọlọ́run wá ní wáyé kì fún mọ́ dúnà sálíkà tó bá ṣẹ̀ṣẹ̀ míì wáyé kì fún mọ́ dúnà sálíkà lè mọ́ yẹ́ṣà tó bá pẹ́ṣẹ̀ míì ló ṣẹ̀ òun àforí jẹ tó bá wọn wọn ọlọrun tó bá ṣẹṣẹ mí ìrẹlẹ wọ pé kí ni ọmọ tí ẹsàìlọ jù sínú náà díẹ tó bá jẹná tó bá jẹná díẹ ẹyọ padà kẹlọ fi sáré jọ náà orí ẹ ò pé ó yẹ kó mọ ṣọmọ pọ nínú tó bá mu tí ọlọrun foríjì mí mo ti wà addicted mọ igbó yẹn ni ó wà addicted mọ gbó ó lè stop. Olè stop àbí ẹ̀ẹ́dá ìlọ́fi sínú náà ó dà kó rí ọ̀fẹ́ pé tó bá wọlé náà yẹn tó bá jáde ó yà kó lọ́ọ́ wà níjọ́ náà gbà ẹ̀ ìyẹn ọlọ́tí ọlọ́run máa kọ́kọ́ jẹ́ níyà ẹ̀ ó dẹ̀ tún lè forí jì í ó lè ọlọ́run lè forí jì í ó dẹ̀ lè jẹ́ níyà oníṣìnà ọlọ́run lè forí jì í ó dẹ̀ lè jẹ́ níyà tó bá ṣe ṣìnà ọlọ́run lè wọ pé ìwọ yìí tó ṣe ṣìnà yìí ẹ kọ́kọ́ lọ dáná ẹ lọ dáná sí gbogbo abẹ́ kí gbogbo abẹ́ jòrò náà kí náà jó ẹ fún bóyá bíi 20 years nínú náà jáàná mọ̀ ẹlòmíràn máa fún permanent stay àfúní ǹdẹ inú náà kó máa gbé bẹ̀ resident permit wọn permit tiẹ̀ àbíkọ́ fún nínú stand by má kò ń bẹ̀ kọ́ tilẹ̀ mọ́ bẹ̀ gbọ́n yín pé wọ́n gbé bẹ̀ lọ ẹlòmíràn wà nú àwọn èèyàn wáyé ó ṣe ṣìnà ẹ máa gbọ́ ó tún ṣẹbọ ó tún mutí wàrà tó dáwọ̀ èrè ní ẹni ìwádìíkan tó ìwádìíkan ló ń ṣẹbọ ó ń lọlé aláwo ó ń lọlé aláàfáà ó ń lọ gbogbo ẹ pọ̀ ìwádìíkan yìí náà tó ń ṣẹbọ yẹn ìwọ yẹn kan náà ló tún mọ̀ tí ìwọ yẹn kan náà ló tún ṣe ṣìnà wàdúrà ọ̀hún tó dá ó mutí ó ṣe ṣìnà o tun ta tẹtẹ o ta baba jẹbu o tun ṣoogun iwọ ati iya o tun gbi ẹwo ṣe ẹ wo mo n parọ ni ẹwo ẹyin ya wa ẹyin baba wa ẹwo ẹwo tun ẹwo si ẹwo adugbo yin ẹwo nkan ti mo sọ ẹyin ya wa ẹyin náà ẹwo lọ o muti o ta tẹtẹ èèyàn kọ o muti o ta tẹtẹ o ṣe ṣìnà o tun ṣẹbọ confam ni o abẹ́ẹ̀ rírí tó o bá rírí wọ́bọ̀dẹ́ tó o bá rí bọ̀dẹ́ wọ́bọ̀dẹ́ abúlé àtúndé tó ń gbẹ̀gbẹ́ lé ẹ̀
abi ko wa ti debora o se sina tun mo ti awa joko si bi bi apalo awa gbajumo araja gbajumo awa di gbajumo si le bi apio le bi apalo awon bala kini kan ni alaja awon bo tapo je ko ayin globe la kunde e ko ayin lobala tunde awon bo gbandi awon gbe ki lo nse gba o se yi to lo yi gan ni wewe ni e pe ko ayin lo jare se ma expire se ma pori wewe ni ani kini kan e ko se bo ni mo fo oko yen ma fo jadanu ma fo jadanu ya wo wo duro e wa jo nta ge ni ologogo iwo ni kan o se sina o de tun mo ti o se sina tun mo ti o tun se bo tori pe wa tun ma lo le alafa a ma gba la ma gbo gun abenu gongo iwo ni kan wa yi e bo se ri see your life outside so ro pe olohun ba ma fori je pe ya lo wa ni jona pe bi Nigeria se gba ni Olorun wa se ba pe o Nigeria gan sha tete wole tete mai kan ri e tete wole tete wa lejona lo tete wa lejona lo mai ka wa abulai funa ba si ri e to ran won se ntun won se ye ma ki se na ri ri e ti sare Olorun sa se tun se pe wole nti e ma jo ri e se bo boye ri ni e o fe fo kenke o fe fo kenke won ni alijona awon oponu ani elomi ani to ron ba ti e wo susu wa lejo awon sinu wa ko bayi to ma binu ju bayi wa ma praise so di keji ni o wa jasinu alijona ni o ni ranu o si oro so ro pe imi ani to ron ba ti ma dajo onisi to ba dajo onisi na se e ba lo ma yan so lo to ron ba ti ma fe dajo so wa da muti lọlọrun fe da ko ra won to ko wo lu je ọlọrun ma da ọlọrun to raye to fe dajo awurebe kokoro o ma se dajo fun won abomo o ma gbọ lọrun ba ma se dajo fun gbogbo awon gbogbo ko eyin eyan o wa nbo aba yin atale jọnu to ba di jọ gbedale kiamo tọlọrun ba se dajo awon tamboro lọwọ to se dajo awon era lọwọ tawon era sunkun emi ni mo fe nu ko suga o wa lo mo mi lowo ni jo gbe dale ke omo o wa lo mo mi lowo to lopo to mi ju mi lo o lagba ju mi lo olohun gan wa ni oke o iwo na o ya gba boya atuwa olohun atuwa da suga mi o ya iwo na ni ra bo se ni ra fun lorun e fun lorun awon era awa jagba pada awon ni e so ti gbe fun so ti te lorun awon eran to fori won kora won ti tele gba wo eleyi yo Olorun a se dajo won a se dajo gbogbo nkan to ba pari dajo won ton Olorun ya gbogbo yin e di yepe awon afẹ lebo gbogbo yin keferi ani wa kọlu ya later no kuntum turoba ani ye o ma se awon o gbogbo nkan lo di yepe yi gbogbo nkan lo di yepe yi te ma paro pe gbogbo nkan ma lo di yepe yi ni pe kawon no ba te awon no ba di yepe leni ko ba ti e pe eyin afẹ lebo e ma wa suku pe eyin no ba ma di yepe leni e ba ma di awon tamboro leni ko lowo ba ti e pa yin re ko ba pe yin ba bo lo ti yin fe ja si ngba to lo me se to de se dajo won lowo ani sana gurufu la kuma ayua sako la ni e ma se to wu yin ema ed demo ya be salo ko salo nu yi mo nbo da be da ke di da be fo ko fo da be do fe ke do fe da be degbe ko degbe da be dejo ko dejo da be se plane eyin e pa America ko sa be se fighter jet ko fi fo ke se rocket ke fo gbogbo technology te ni e se e do fe Olorun ba ma so be fun yin pe ya ma shara ni jinni wale insi ni sta to tu antan fusu min akitori samawati wale aridi fa fusu Olorun ni la tan fusu no illa bi sultan pe eyan jo nu ete yan ini sta to tu antan fusu min akitori samawati en to ba lete to ba ni ete to le fi salo ko sawo nu somo lo ko mere ko salo ko skip ko yadanu mo Olorun lowo mina kitori sama ko fu ko ma fonu ofurufu sama ko ma sa lo wale aridi
abiko ma rin lori lele ko ko pick race ke lo gbe moto Ferrari Aston Martin abi Lamborghini abi ko wa Bugatti obere ko lo gbe o le je sin lo ma lo ya ko lo ya ko sadanu olohun ni sa lo olohun ni fanfusu so ti gba olohun ni fanfus e sa lo donwo sa lo sa lo sa lo sa lo gbogbo to ba be se sa se olohun ni la tanfusu na illa bi sultan olohun ni e le se abi temi olohun ma yonda on bira e do si be on bire ko si te le se mo gba gbogbo yin mu ni se le se awon agba awon afa yan ma yagbe igbe aton ma tun ma yomira wa ma jamira be nto pe o fe bi mo bayi ni igba leni leni e da kokon mo ori yin o pe awan so e wa ri pa mbu yin se mo ko to ma yi gan ni elomi ma pe te ku ba pe sai si tu yi gbogbo to fe gba ni ko ku to fe ku ehn ti ba ku nko se ti ba ku nko ti ba ku nko ki lo sele se iku jowo loju ni baba o ku a baba mi o ti ku se ye o ti ku ye o ti ku ke baba ye nko o ke baba en baba baba nko a baba baba mi na baba baba lo lo nko so ti ku won bi mo ku le yin ri o ba o we foku si foku ri o ke o ti si won lo si beri gani riri o o ba won si oku ri a mi si ku ri o ke won si gboku gbagba koja won si gbe koja owo na mo ko won ma se be o ma se kini o wa ku temi ba ku bi mo se wa yi o pe mi to ba pa mi abolo gbe kini ko machine gun ak 47 machine gun abolo pump action to tu si bla la cola ko fa mo ne no laye ta emi ologun bon o to ba tesim la ko ba won temi ma da ilohun gidi kan ma rojo fun e ko fa mo ni yen oruju sugbon won ma gbe so yen ti to ologun tọ́lọ́ ọba ló sọ bẹ́ẹ̀ nu Qur'an Kerim ọgbọ́n tọ́lọ́ ń wí ọgbọ́n tọ́lọ́ ń wí torí ẹ̀ ni mo ṣe wá sí Nàìjíríà dúró tì yín bóyá dábẹ́ ṣe ẹ̀jẹ̀ ṣe kárí ẹ̀jẹ̀ mọ̀ kárí ẹ̀jẹ̀ mọ̀ yín kárí kárí action yín kẹ́wọ̀n pé mi náà láwọn action mo ní action gidi gidi gan ni ọ̀pẹ́ bí mo yẹn tu nílùú òyìnbó tún yàtọ̀ síbi tí bíbà tún tìkì ju sí ìlú òyìnbó lọ ó rí ni ó rí pé mo yí gan ó rí mo yẹn tu bí ẹ̀ tu òbẹ̀ jẹ́ ìlú òyìnbó ó yàtọ̀ síbi o tẹ bá wàá pa mùsùlùmí ọlọ́run ni wà mọ́ yẹ tún mùmí náà múta àmì dání torí ẹ̀yọ̀ kì í ṣe mùmí ní o àkọ́kọ́ ẹ̀ ń ṣe mùmí ní o ẹ̀ gbàgbọ́ o ọlọ́run ni wà mọ́ yẹ tún mùmí náà múta àmì dání jẹ́ tètè aláti yín ọlọ́run ẹni tó bá mọ̀ọ́mọ̀ tó pa onígbàgbọ́ òdodo múta àmì dání tó mọ̀ọ́mọ̀ pa fájà sáwòwò ń já ànámọ̀ ọlọ́run ni já ànámọ̀ lòun máa fi yín sí òrújú kọ̀ǹfàmù ni mo mọ̀ pé ẹrù já nọ́mọ̀ bẹ̀yìn ẹ̀yà fẹ́ lẹ́bọ̀ ẹ̀rù já nọ́mọ̀ ò ṣe kí ni kò bá yín ọlọ́run ni wà mọ́ yẹ tún mùmí náà múta àmì dání ẹni tó bá mọ̀ ọmọ tó pa onígbàgbọ́ òdodo fájà sáwòwò ń já ànámọ̀ ẹ̀sọ́ tó máa sọ yín kò rújú já ànámọ̀ ni máa dà rẹ̀ láàmú pé kò ní pé kíní kan ò máa wọná ọ̀rọ̀ ọlọ́run lè o ọlọ́run má dà rẹ̀ láàmú máa jù ẹ̀ sí ná kò rújú fájà sáwòwò já ànámọ̀ ló máa fi ẹ̀sùn ẹ̀ iná ni já ànámọ̀ ni ọlọ́run wá ní hall dan fíyà ó máa wà bẹ́ẹ̀ gbé o ma permanent ni o ma permanent ẹ síbẹ̀ ni holy dan fi yẹ ọmọ wa nbẹ gbére wágò tí bọ̀ lọ wà lẹ́yìn ìbínú wọn lọ́wọ́n ọba máa wá bá ẹ níbẹ̀ ṣáà kùránì kan chinese mọ̀ kóòtì sáàrì ṣìtù kò mọ̀ kéwù ntí mọ̀ nkà jáde ẹnu agbárí mi kọ́ mọ̀ tí kóòtì ẹ̀ níbo mọ̀ tí nkà jáde ìmọ̀gbé tíra síwájú ọlọ́run ní wọ́n gbọ́dọ̀ mọ́ wà lẹ́yìn ìbínú wọn lọ́wọ́n ọba máa máa bá ẹ níbẹ̀ wọ́n máa bínú sí ẹgbẹ́ kò ní da fún ẹ ó pọ̀ nígbàgbọ́ òdodo ò ní jèrè gbogbo ẹ̀yìn tẹ́jọ́ ṣe ẹ̀ ní jèrè ọlọ́run ọba máa bínú a máa bínú wọ́n gbọ́dọ̀ mọ́ wà lẹ́yìn ìbínú wọn lọ́wọ́n ọba máa bá ẹ níbẹ̀ túbọ̀ tọ́lọ́run wí ọlọ́run wá tún aya kurani ni o abaya aya kini
omo ba ku ari ni omo na se bo ka keude se bo ti lawade be se bo ti lawade be olo ni wala na wu won wa tun ma se pe le popo ni da fun e opo ni gbagbo dodo eyin te pa ko do eyin te pa pa lara olo ni ko ni da fun yin esan yin ja na mo ni emi be wa ni jona le mi se wa Nigeria pe kini mo wa kakiri to ba pe we gbe lu oyibo mo ti ni money we Dublin money we UK mo tun ni we Nigeria okay mo ti jeresi mo ti jamala mo je su atewa mo je dodo ateyin mo je ogunfe eni egbo mi Sunday gbo o si pe pe e lo gbodi ogunfe la mo le fun side shitu o ya sasun eyin boys e jaye yin lo money kilo de won ni mi o gba e ma afa ma sa yi e lo ibalo lo wa imo saye re lo egbo mi ni jaye e lo gbo e lo wori ogunfe to tobi e pa fun e ko ogunfe fun to ba ti lo le tu pa fun e sa ma se faji lo ntin pa won ti e wa ko ma jaye si olorun bi ma jaye e lo to to ni mo ti jeresi mo ti jamala mo je su atewa mo je dodo ateyin kiloku kiloku ti mi o ti je so mo ti wa moto ri mo ni moto mo ti bimo mo ni yawo kilo tu wa eh okunrin a fe le boko oni side situ o ti gbadun obirin mo ni mi gbadun awon obirin mi ti gbadun won mi o gbadun mi o ma du obirin mi ma du obirin mo bimo mejo oni ranu eh okay mo ti gbadun obirin so ngba mo ti enjoy mo ti gbadun aye n to wa lodi keji lohun yen mi mo to wa nbe olohun ti wo yen fun minu qurani mo be taste e won okay o e ya fe le bo a le so olohun lo yin sababi aburu e ma wono iba le wa le jona olohun lo yin sababi aburu kejo wo ṣugbọn o demi oni je lo awon e ma a test fun yin gidi confirm ni ti o gbogbo e fe le bo e ma fara ko ah e mo ni emi na won temi to digbi to tin ba sile pe eye ti e fowo kan ka ma woran awon mi ba yin ti se ta won ti mopo a se doropa se ti joba o awon lo du ore eye fowo kan ka ri sa awon la ri si tu mo ma fe se rin kiri mo ne ja se lo fi si a ka fi gbogbo kan sinu pepa ma fe se ri arin rin kiri en to ba bire ko don wo se wa wa ri nta ma se fa won wa wa ri gbogbo secret eyin afa yen re ti wa kakiri mo ti pin kiri pe deni ti ba sele eyin light e e ba wa lunch e gbogbo yen ri pe ah asiri won re yen ma wo si ju o social media aku pa asiri awon afa elebo fresh asiri yi social media aku eni wo eni wulo eni emi ti mo te ko pamo yen o da yen gongo lo ma ba yen je ju Allah ni wala na wu won ma wa sepe fun yin wa dala wu ma saban asaban alima Allah ni pe on promise e mo tun se pale mo mi die on imagination ya mo tun Allah ni pe iya ohun tun se adehun fun e o pe iya mi to tun nipon o tun wa le fun e eyen donwo e donwo anabi adam alayhi salatu wassalam wa itọlọrun ko oro e sile nigba te pese to ti se o ti foriji eyin wa ni ka ma gbo oro afa yin sita mo so ti tuba anobi adam o tuba alo ba yin so oro e lo o so oro e lo ni qurani o ni anobi adam o mo ni o ma je bi o wa kunna adam uskun anta wasaujuka li jannata wọ́n kò láàmínà rọ́gàdán àìsùsì túmọ̀ wà látàkọ̀rọ̀bá a sì yí ṣàjàrọ́ta fátàkù náà mínà zọ̀ọ̀lì míì asọ̀fọ́ àná bí aláàbò kọ́ máa súnmọ́ di yẹn o àwọn ọ̀nù ẹ̀ o kó sáfẹ́ sùn o àgbà wọn ni o àwọn ọlọ́run ti sọ fún o wá ìtọ́lọ́run yìí nǹkan sítórì yẹn sínú kùránì wá ìtọ́lọ́run kọ́ sí tó fún wa sítórì yẹn wá ìta yìí sọ̀rọ̀ kò yẹ ká kábẹ̀ mọ́ nígbà ìsìn báwọn bí aláàbò ṣe bọ́ọ̀ ní foríjì ẹ̀ já pàbẹ̀ ti ẹ̀ nílà ká ìlórí ni kò yí ẹ kò yí ẹ káfẹ́ ẹlẹ́bọ bá ṣe tí ò dá ẹ máa fọ̀rú ẹ sọ̀rọ̀ lọ ni
pe ewo lagbaja o ti se bayi ri o abi to ba ti tuba olorun ba wa pe yin pe eyin afẹ lebon je fire yi koko le fun yin aya imbe mi koko le fun yin se ti gbo falei falei abayi fi koko le gbo aya e ngba ti e pe en so wi pe eh awon afa yen en to ba ti tuba nko na nko to ba ko ti tuba nko na nko olorun ni gbogbo po tuba nko na yen iro ni o ohun o ba wole o ohun o ba wole o gbogbo po tuba nko na yen iro ni o ohun ma siri yin e ma ton ara yin o ah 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 kilode baba wa ni ka re po si moto ah ah ko ni baje fun yin baba wa adagba yowo kowo awon kan fu wa lowo epo olorun ja sori re adagba yowo kowo olorun ni fi sadowo fun yin baba wa o idunu ayeraye kolorun joba wa se fun yin osi kolorun joma de si yin o baba ni ah ah ba sai si tu gbowo epo 50,000 olorun ja sori re gbogbo ni lo bibo olorun jo o ba wa dun yin nu o gbogbo te n fe kolorun jo ba wa se fun yin I te fe kolorun jo ma bi sadonwo wala la haula wala quwwata illa billahi aliyil azim ah idunu aye aye kolorun jo ba wa se fun yin o eyin na mo koko yin si Nigeria tomode ba fe so ani ko yin si agbaragba gan wi won ni ko yin si e bo ni paro ko yin si ni kolorun jo ba wa dun yin nu baba wa o be lotun lo si awon ma o kan bu wa so nipa ba sai diji tu a na fe je nbe mo ni kini mo se se mo se jollof rice mo se jollof rice ni mi o se kankan e se o mo se aja aja je nbe en to mo mi ri lohun fe je nbe en ti o mo mi ri gan lohun fe je mo ni ah kilode lori ariwo ta npa ina a pawo nbe awon soro lohun ni eyin le ke tun fun alowo epo eyin le tun wa bu wa so pa ba sai diji tu ah awon na ma je nbe o kini kan mo ni egba mi kini mo se se mo se resi ni egba mi o olorun jo ma se sanu wa gbogbo en to ba na olorun ba ma da pada fun ni olorun jo ma se ba wa dun gbogbo en te n gbiyanju awon kan won pe fa sai ni situ ah number program mo pa sile ni awon elomi ti send message si mi pa sai di o awon o e kin pe number won gbogbo epo da ma lo ni moto awon la won fe ah ẹ ṣe o adúpẹ lọwọ yín o ọlọrun bá dùn yín nú gbogbo ẹyin tẹ ń kúnṣe ọlọrun lọwọ kọlọrun bá dùn yín nú gbogbo lílọ bíbọ bàbá kan abẹrẹ wọn wọn ni kò gbé mọtò wa lọ kọkọ lọ fún táǹkì a ní à epo ti wà nú mọtò ni ẹ kó kẹgì bọlẹ ẹrẹ epo sínú kí ló dé ọlọrun bá dùn yín nú gbogbo ẹyin lépo gbogbo ẹyin lépo lápapá ọlọrun bá dùn yín nú o kò sẹńtà kí o gbogbo ẹyin tẹ ń tepo lápapá ọlọrun ta ni daruko to ra won pe e ma daruko wa safu wale olorun ba wa dun yin nu o idunu ayeraye olorun joba wa se fun yin won ti bolo pupo na awon elepo yen won ti bolo awon afẹ lebo won bolo won yin oju wa ntun yin abi oju wa ntin ya lara yin pe oju ntin e je kaya yen fun yin eyin afẹ lebo te nke te ni ha ta baba ba ti tu ba nko to ba won ti tu ba nko ẹ wáyé ń pariwo wọn lọ ọlọrun ní alẹ ọlọrun ayàwó ni aya yẹn ẹ jẹ ẹ rántí aya yẹn gangan lọlọrun fi báyìí wì aya yẹn gangan lọlọrun ṣe kí ni o ló fi báyìí wì ẹyin àfẹ ẹlẹbọ o ayàwó ni ọlọrun nínà lẹ nínà yẹ tu múná máa zá nínà mínà ní báyìí náà tì ẹyin tẹ́ ń fi òdodo tẹ́ ń fi sábẹ́ àwọn sọ nú àwọn ọ̀rọ̀ ká ti nú àwọn àwọn ọ̀rọ̀ tó fojú wọn wàlíwúdà àti tọ́sọ́nà mi ń bá di mọ́ bàyá náà wílì náà sí fílíkì táàbù tí ẹ̀kẹ́ máa sọ fáwọn èèyàn pé tọ́rọ̀ ò sọ lè nù wéyìn ẹnu kùránì tẹ wá ń áìdì ẹ̀ ẹ wá áìdì òdodo ẹ wá lọ ń polówó nǹkan míì ẹ polówó ẹ bọ fún wọn ń tọ́lọ̀ ń fẹ́ ẹ sọ fún wọn ń tọ́lọ̀ ń fẹ́ ọlọ́run ni ẹ máa sọ òdodo fáwọn èèyàn ẹ sọ o ẹ wá ń kóòtù títí yín fún wọn ìtọ́lọ̀ ń gbélé nǹkan rẹ̀ ń kóòtù ẹ̀yin wá ń kóòtù títí yín ẹ̀ ń pàtàn ìjàpátì ìrókò ọ̀kan yanribo ẹ lọ ń pa ìtàn ìjàpátì ìrókò
ọkọ yan ribo Ọlọrun sọrọ e ni quote e anabi sọrọ e ni quote e e wa quote n teyin like fun won wali wuda ati tosona mi badi mo ba na wuli na si fili kitab ti e ka ma ja won eyan si ninu iwe yen Ọlọrun se so niyan o ke ma ko won pe Ọlọrun sọrọ ninu iwe yen ninu iwe yen ke ma tu ase fun won Ọlọrun eyin te wa hide odoro e te so odoro fun won ninu iwe yen o Ọlọrun ni ulaika yele anu wu mo mo wu Ọlọrun eyan afa yen Atẹyin aja won te n ba won paro nta Ọlọrun eyin yen lohun Ọlọrun ni jo da fun gbogbo yin inu ponju le mama wa inu pa yin keke e mama wa nbe waye le anu wu mo lai nun I need da fun otun ni jo da fun yin so da fun yin so da fun yin e kon ke en ke bo we ri won ri pe yin lara an ta yin o da ri si tu ijo melo ni o ti ko mo sala si e wa n ke e wa n ke e ma ke lo o se da niyan en ko ma ri nkan to ma sele o sala si so ti lale obi efo na abori o to pari wa ri bi to de o pari to so gba o se kini o pari to iwo lo ndun ko ma dun yin lo ko ma se kini ko ma dun yin lo alhamdulillah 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 rabbil alamin mo dupe fun Ọlọrun pe first thing tọrọ ma bi mi se fa ba bi e ile Ọlọrun ni pe nkan gidi ile Ọlọrun o wa lale wu ni nipa fe temi ko se pe mi mo ko o gbe yin jomo le ko but ipa fe mi a wa dupe Ọlọrun ah nipa fe mi ile Ọlọrun lale wu bi efo ah a ma dupe Ọlọrun o ma dupe Ọlọrun o mo dupe lowo e ile won Ọlọrun o lale wu bi efo nipa fe mi mo dupe fun Ọlọrun o alhamdulillah emi na gbarada e ma gbarada ma gbarada bo je jalada ariwo ni mo pa pe a fe ko mo jara ji e se kini ko ma gbarada en to le se sababi ko bo se tete bere Ọlọrun jọ ba du oni tohun na ninu idunu aye aye ko Ọlọrun jọ ba wa se fun oni tohun na okay Ọlọrun wa so pe eyin yen lohun Ọlọrun ni jo da fun te hide ododo te hide ododo yen o tu wa gbo to Ọlọrun tu wa so Ọlọrun ni ladina Ọlọrun illa man taba fe to ba tuba nu yin wa asila wu to ba satunse eyin yawo e se yin baba wa se n gbo o sawon afa yin ti lo satunse sawon afa yin ti satunse so ti satunse mo se Ọlọrun illa man taba afi to ba tuba nu yin wa asila wu to ba satunse wa bayanu to wa fi won pe eleyi lohun satunse e lowo o ohun to won ni ka lowo ju malu 16 e ma woju malu 16 o n to Ọlọrun so niyan nu Qur'ani o ma tuba wa so pe n to tuba lori eleyi wa je kaye mo wa je ko Ọlọrun o ma declare pe oro to so nigba bayi to fi besin je isokuso to so nigba bayi pe to fi bismillah dipo fo kini se si pe lawon laruba wa to fi besin je wa wa tuba pe Ọlọrun foriji mi so ku so mo so o n to Ọlọrun so niyan o n to Ọlọrun so niyan o aba mo pe to Ọlọrun so niyan o mo pe to Ọlọrun so niyan o mo iwo gan mo pe to Ọlọrun so niyan Ọlọrun ni wa asila wu wa wa satunse wa bayanu wa wa fi won pe eleyi lo satunse e lowo eleyi mo nbo internet wa tin se won won mo nbo o je yu awon system mi ko nbe ko ba le free ko ma ba ma freeze wa bayanu pe awon eleyi o wa wa fi won pe awon eleyi to se yi o to sparo yi o to bi besin je o awon ele lohun wa tutu ba lori e o Ọlọrun ni faul laika tubu alehim awon yen ni Ọlọrun Ọlọrun ba ma gba tutu ba won wa na tawabu rahim e lo mo pohun la ba alaforiji ari se ko sinu Qur'ani eyan fe lebo e deny pe ko si nbe e deny pe ohun ti mo so yen o ko se kini o ko si nbe e deny yen pe ko si nbe
eyin afẹ lebo ani ke deny aya yen pe ko si nbe mo nbo o e je kin wo eji to fin se be ah mi mo to se kini camera wa o da pe o hang e deny pe ko se kini o ko si nbe te ba wa deny pe ko se kini o ko si nbe olorun ba se kini o ada yin lohun e deny pe ko sinu qurani eyin afẹ lebo okay mi mo to de to fin se be internet ni internet lo se won won internet de wa nu kini wa e o wa me dada eyin afẹ lebo e deny pe ko se kini o ko si nbe wa wa fi won pe aburu to se re igba yen gangan olorun igba yen gangan lo ma gba tutu ba e o igba yen gangan lo won olorun ba ma se kini o lo ma gba tutu ba e lo wa se foriji e n to so niyan abi to lo so ko niyan so fe no gbori o mo pe to lo so niyan sugbon won se fe nu on wo pe ah iru wo ise ru wo lo ma bota se ru awon agba fa lo ma bota la lo ma wa foriji se ru awon sewu sewu wa lo ma bota ti won ma wa foriji iro o kaka kile ku ile aya mo sha ni oro olohun niyan o to tele se pe awon afa yin o gbagbo un ti pupo nu awon afa oni suna gan to fi be gbagbo dada la afa oni bidia ma wa gba awon afa oni suna pupo nu won eru nba ni ko le sororo eru ma ba bibi ile sorodo abi erun ba jare ko le sorodo ni afa ni bidi ama wa la wa gbagbo dada afa ni suno mi gan erun ba ibi to yo lede afa ni suno mi erun ba nu yin ni ibi to ya omo omo lede eyin wa soro pe afa ni suno gan beru ibi to yo lede awon mi nu won ko se gbo wa o pe awon kan wa teru nba won gidi ton ma fo bi go teru nba won tara ni o to pe emi won o gbe ka to wa safo ni oni sufi ole opo nu jati jati oni ro ko lo njo ma se siju ana o wa mi wo kini system yi ni bo se hang internet lo nse be internet in. Anyway, I want continue ni all about kilo de won tin send kin si mi pe internet wa nse bako bako Olorun jo ma se wa siju ana wa internet e lo nse be Olorun jo ma se wa yonu si wa eyin ya wa eyin baba wa agbodo on ta gbodo so ohun ta gbọdọ sọ ni ọrọ ta n sọ ta ba wa dakẹ ta ba sọ awa naa ma jẹya ni tọ ba ti tuba o da tọ ba tuba ayi ma ma gbọrọ wọn jade awa le ma bu wọn o tori pe wọn ti dakẹ ko nbi aburu osi to n se wọn ti sa sẹyin pupọ ni wọn ti se kini o wọn ti sa sẹyin kuro nibi radarada to n se wọn ti tidi mẹyin àwọn gun le débẹ̀ mọ̀ àbá wọn dúpẹ́ fọlọ́hún kọlọ́hún jọ má ṣe àforíjì gbogbo wa ọlọ́run má ṣe àyọrún sí wa ìdáwọ́lé wa ọlọ́run jọ má ṣe àjọyọrí sí dáadáa a máa gba ìbéèrè fẹ́yìn tí àfọ́nisúfí ìwọ náà lè pè wọlé o o lè pè wọlé tó bá di lọ́la ẹ máa rí fídíò èmi àtàfáà wa abdullahi mustapha ní kí lẹ ń pè ṣéèkì wa ẹ má bínú ẹjọ́ tó lọ́hùn mọ́ ṣẹ́ẹ̀tì kínní kámẹ́rà wa yìí àti íńtánẹ́ẹ̀tì tó ń ṣe wọ́nranwọ̀nran ni o íńtánẹ́ẹ̀tì tó ń ṣe wọ́nranwọ̀nran mọ́ ń tà láti ṣẹ́ẹ̀tì kínní íńtánẹ́ẹ̀tì ó gbóná bíi kínní íńtánẹ́ẹ̀tì ló gbóná báyìí.
oh oh ran ja sori ni abi to fa ni to kin internet wa lo gbona o da po ri bi to wa ori bi to wa ni o on gbona feli feli ko riru se be ri oh oh ko riru se be ri lo fa o on gbona bi le se bread ni lo nja sori ri eh on gbona bi le se bread ni anyway to ba di ni ale ola Sheikh Abdullahi Mustafa ama wa ni ori e ma ri wa lori video lola fun mashara shi wa kolon jo ma se se e ma binu o mo set kini camera wa ni o ati kini internet wa yen o n gbona gidi ni o n gbona feli feli ise dun ni o e pe mo mu kini yen wa lati royin bo ni mo wa ti bo system n to fa ni yen ko n se I ton lo Nigeria bo pon gbogbo e na emi e na emi e high is okay ori pressure ori ti Nigeria ori e gbona soke ni ajara fi aso kan si omi ko fi kulu ki fi kulu agbari e olon jo ma se siju ana wa anyway eyin ya wa eyin baba bo se hang yen internet kini internet yen internet dongo abi kan pe ori o gbona sile pa ni mo te mi na gan sun mo ba mo pa kilode ajan kulu e bayi ke ara fi kini kulu e eyin ya wa eyin baba wa en to fe pe wole to fe to ba ni bere ton fe bere e ma pada pe wole e ma pada pe wole kolon jo ma sha yo nsi wa o olon ma sha du gbogbo wa nu idawole gbogbo wa olon jo ma sha jo yori si daada eyin ya wa ten support mosalashi I need the support yin eyin baba wa ten support kini system wa ni mo n ta lati se o fe yin ten bere o e sha o don tori olohun I need the support yin o fun ise olohun ta n se kini o eyi ta n se kolon ba wa kun yin lowo kolon ba wa dun yin o idawole gbogbo yin olohun jo ma sha jo yori si daada gbogbo yin ten nowo si bi ise olohun idunu ayeraye kolon jo ba wa se fun yin idakole abi da idaduro lenu ise yin olohun jo ma da yin duro olohun jo ma da yin duro lenu ise yin o ma sha wa ba wa dun yin nu idunu ayeraye olohun jo ba wa se fun yin gbogbo yin ten gbiyanju ati nowo sesin kolon jo ba wa kun yin be se n gbiyanju ten nowo sesin ti ise olohun lo bo se ko ma lo kolon jo ma da yin duro olohun jo ma da yin duro ma sha ba wa dun yin nu ola la haula wala quwwata illa billahi alil azim gbogbo eyin agbalagba eyin ya wa eyin baba wa te wa nbe e je ka ma maintain internet yen lo ma pada ja si oju e a pada awon to ba wo lori YouTube da ma gbo gbo kan mi ti mo ti so tori bi internet yen o n tra lati balance are to se skip lo yin o n tra lati balance are ko meet up time yen lo fa kọlọn jọ maṣa wa dùn gbogbo wa nù o maṣa wa yọrin sí wa tó ẹyin ìyá wa ẹyin bàbá wa ẹni tó bá gbọ́ n tá n sọ yìí kó pè wọlé kíní ìmá tó meet up on speed lọ́wọ́ ni on speed ni o ẹyin tó bá ní ìbéèrè tó fẹ́ bèrè ẹ pè wọlé ẹ bèrè bèrè aye wa mo n tra lati seti kini ta n seti lowo ni mo n tra lati rush ati seti nkan ti mo seti ni ki kini ma ba fun wa ni wahala to ba di aye question and answer to ba ni bere to fe bere e po wole mo ti n tan fonu le fun wa kolo ma sa se rorun àwọn èèyàn ti ń tra láti pẹ́ jẹ́ kí n bọ́ sórí kí n tan íńtánẹ́ẹ̀tì fóònù yìí mo ń bọ̀ o.
o ti meet up standard pada bayen ko ni skip mo bayen sin alhamdulillah ko ni skip mo adupe fọlọhun alhamdulillah to tu olohun olohun ja soire olohun ko wa na leko eko ati gbaye olohun ja soire olohun ja soire inu gba wa fe lebo pa awon modu wo mokunrin o ti baye awon je awon na ma gbianju gbogbo ta ma se o ma se lo abari eyin yawo eyin baba wa e support ile olohun ejo o afiti to bi olohun beyin afo afi ibe se ni fi olohun afi beyin eyin yawo eyin baba wa ejo e ba wa nowo soju ona to olohun to lati Nigeria mo yin set kini camera wa lowo ni o salam aleikum wa rahmatullahi wa barakatuh salam wa rahmatullahi wa barakatuh aleikum salam wa rahmatullahi wa barakatuh and set camera lowo ni o oye mi weda Nigeria lo ba internet yen mo je mo ti jagun e eyin o use mo mo ti ja ogbo e ma wo ni Olorun ja sori re alhamdulillah inu ko ma ba wa fa yin ni iyan o ka wa iyan o pa wa iyan o pa wa a wa se ti wa o wi lo brother wa o na a se ti wa lo ni be ni o ori ori Olorun ni je ko ri buruku le wa ba ami o oro ti temi ti mo fe so ana mo wo video kan lori platform awon lori platform awon kan okay on oyo emo won ba ni obon gbogun pe so eni ti ko ni nkan o le funyan beni eni ti o ni nkan le funyan so nigba ti o fe sise esin wa lo kweko esin ni to ba ye wa duro legbe jegede wa je ka won eni to ni eko yen ko ma ko wa lo shi platform ko wa ma fi deskin Olorun ru ah o tore ni bigba to yinbon fun re lese ni e ma wo re je ma se ma bo Olorun pade eh nkan ti ko ye won ni pe gbogbo nkan te n donwo yi awon kan ti se ri lana se e kin ka ton ni ko ye wa fun awon kiran na tanoda awon na mu rusu tanoda o pada di ton taye se pele won lori o pe teyin na se ye le pada leyin e le pada leyin pelu nkan te nse yi ejo ma se lo omo yin lati wa omo ba olo ti ku omo te bi o ma pada se pe fun yin lori nkan te nse iko te ko pa ara yin le ni ola lo ma justify ola lo ma justify nkan te nse le le ni abi ati wo to bi pe o kewu la ba wa wa nu pe o ba n bo la ba wa imoye christian to bo la ba wa imoye baba lawo to bo la ba wa be ni o to ba be wa coach kokan to ma dun mu e wa ko ta did adid to ko to condemn to wa to ilu en dun condemn adid ilu en dun to ba se wa top one kokan to ma bi support ara won bu baba wa se adid kan so pe ko ma kini kan wa ko ta did ngba yen ngba to ba wulo fun e abi amo wa because ever cherry nkan to mu won to mu won tako adid odun pe adid gangan lo tu asiri ile aye won bẹẹni o adid lo ni o n tọ awọn eyan nlẹ ninu ide wọn so o wa wo pe in order to kill a dog in order to hang a dog you give the dog a bad name bẹẹni o so taba pamọ adid yi taba parọ ma adid yi taba fọ wẹwẹ taba adid jẹ awọn eyan o ni ye gbọ ayé tí wọn náà ń bàjẹ́ wọn ló pa wọn bá adid jẹ ẹ wọn bayé àwọn làwọn ọwọ yìnbọn fúnra wọn lẹsẹ ni ìtọlẹ ń pa ni ìtọlẹ ń kọ tọlẹ ni ẹkọ tọlẹ ni ọlá ló máa justify ìtọ tẹ nǹkan lẹ àwọn ọmọ yín fúnra wọn wá ṣe àwọn ọmọdé bí fúnra yín wá ṣépè fún yín lọla wá ṣépè fún yín pé kí ni bàbá òun dánwò yìí ìyẹn ni nǹkan tí ò yé yín ẹ kọ̀ńtínù kẹ́ máa balẹ̀ jẹ́ ọlọ́run bàbá àánú á tún wa ṣe á túbọ̀ ṣe dáadáa fún wa ẹ máa bí tó bọ̀tà. tó ẹ ṣe púpọ̀ brother wa brother ọlá láti United States of Nigeria. ẹ ṣe púpọ̀ sá o tó ẹyin ìyàwó ẹyin bàbá wa account number wa nìyẹn fún gbogbo àwọn tó ń support wa fún iṣẹ́ ọlọ́run tí
à ń gbìyànjú àti ṣe yìí o gbogbo ẹyin tẹ́ ń support kọ́lọ́ bá wa kun yín o kọ́lọ́ bá wa dùn yín o network wa tó hangi a padà sórí track a padà discover pé kíni system wa ń gbóná a wá kúlù ẹ̀ a dúpẹ́ fọlọ́ gbogbo ẹyin ìyá wa ẹni tó fẹ́ support iṣẹ́ ọlọ́run ẹ jọ̀ọ́ a need support yín fẹ́ni tó bá ní ìfẹ́ sí fún iṣẹ́ ọlọ́run láti kún wa lọ́wọ́ fún iṣẹ́ ọlọ́run yìí kọ́lọ́ bá wa kún yín lọ́wọ́ o gbogbo ẹ̀yin àfáà alábòsí tẹ́ ń larí mọ́lẹ̀ ẹ̀ máa larí yín mọ́lẹ̀ lọ ayọ̀ǹda fún yín kẹ́ larí mọ́lẹ̀ ẹni chance ẹ ó dùn ẹ̀yin tẹ́ ń pé ẹ má pè dàrẹ́tì ò lọ whatsapp ní kẹ́ pé ẹ kàn ń pè kò lọ o kò lọ ó máa hangi ni kò lọ direct call ò lọ whatsapp ní kẹ́ pé gbogbo ẹyin tẹ fẹ pé wa direct ò lọ whatsapp ní kẹ́ pé salamu alaykum wa rahmatullahi wa barakatuh. Wa alaykum salam wa rahmatullahi wa barakatuh. Dr. Saeed Shitu. A ti ra mo fun mo le tabi. Dr. Saeed Shitu. Ambassador Saeed Shitu. Emi o se ambassador. Eni ambassador fugo wa YouTube ni tabi te la ele bomo. Eni doctor wa ten Twitter kida go. Eni doctor wa ten Twitter kida go agbala yi. E to fe dure de eni doctor re. Ka kida de yanju eni le fun ani akida to yanju. Báwo ni Ìbàdàn Ìbàdàn dùn dáadáa. Kí la wí? Ìbàdàn dùn dáadáa o. Ìbàdàn dùn rẹ o. Ẹ ti jẹ́wúrẹ́ ẹ ti jogún fi alhamdulilayi. Àwa ń jayé tiwa lọ́n bí ní ara yóò ṣì. Ọlọ́run mú Naija báyìí. Ọlọ́run Naija pọ̀ báyìí. Kí la wí? Orun Naija pọ̀ o. Ọlọ́run pọ̀ Naija. Bẹ́ẹ̀ ni o. Fẹ́ sọ̀rọ̀ lórí bọ̀bọ́ tó ń pariwo lálẹ́ ẹni kan gbọ́ bí ìṣẹ́jú méjì ìṣẹ́jú mẹ́ta lórí platform ẹ̀ tó ń pariwo. A máa dárúkọ ìyàwó ọdún ọdún bí o. N dárúkọ kẹ onírọ̀ ológun fe olè onírọ̀ alábòsí ó ní gbogbo àwọn èèyàn náà ń tẹnu mọ́ ju ojúmọ́ náà rìpít orúkọ wọn pé káná tó ń ṣe nǹkan míì ni iye làbíbù tó ń ṣe nǹkan míì lóṣooṣù kọ̀ọ̀kan mo ní sọ́wọ́n ṣe sọ̀rọ̀ làbíbù ó ní pé àjọ pípẹ́ kan tọ́kọ̀ ń tẹnumọ́rọ́ àwọn nǹkan wípé sọ́ sọ nǹkan míì ni mo ní làbíbù tó ń sọ nǹkan míì dojoojúmọ́ kan tó ń repeat ara ẹ̀ dojoojúmọ́ kan. Ẹ máa bèèrè pé ṣé Anabi Adamo dẹ́sẹ̀ mí ni ta yìí ń repeat ọ̀rọ̀ ẹ̀. Àwọn náà ń gbọ́ báyìí bàbá wọn gan ń gbọ́ báyìí bàbá wọn náà wà lórí pẹ́rọ̀ tó ń gbọ́ báyìí wọn lè sọ. Side àlẹ́ ogun wọn lè sùn abáwọn ogun wọn sùn láì tó ń wo program báyìí wọn lè sùn. Ṣó tún dẹ́sẹ̀ mí ni. Àwọn alábòsí. Ẹ kò ní pẹ́ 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 ní Kùránì kẹ́ni pé àwọn èèyàn ti wà out dated ó ti pẹ́. Àwọn bàbá wọn sọ nǹkan míì ni tó ń dákẹ́. Ìdílé ọ̀hún náà mọ̀ pé ìṣẹ́ ọ̀rọ̀ làwọn bàbá wọn sọ. Yes na. Ṣé àwọn bàbá Adúdé sọ́dún ti ṣe mí ni sọ́dún ti ṣe mí ni dájú pé tó ṣe é tẹ́lẹ̀ ní àṣẹ́kọ́ àṣẹ́kọ́ ń ṣàfà nígbà yẹn kò ń ṣàfà nígbà yẹn ń sọ. Ṣé ìṣẹ̀dá fáǹsì yẹn ṣe àwa ní sọ̀rọ̀ ọmọ sí ṣé ìdásù pa àwọn àfà yín kọ́ ń ṣàfà nígbà yẹn tẹ́ bá ti gbọ́ pé wọ́n ń ṣàfà nígbà yẹn pé wọ́n ìṣẹ̀dá fáǹsì ni àgbà o tó sọ ká lọ́ sọ mí ní ogun òní lè sọ mí mọ́ ká lọ́ sọ̀rọ̀ ní ogun òní lè dìfẹ́ǹdì wọn mọ́ iye làbíbù tó ń sọ̀rọ̀ ní ojúmọ́ nǹkan onírọ̀ alábòsí èyí olójú máa lò 16 kí ló mú tí ò lè lọ dubai mọ́ olójú máa lò 16 wáyé tí kò fi lè lọ dubai kó ra tíkẹ́ẹ̀tì dubai kó máa lọ́rọ̀ nànà. Asalaamualeykum warahmatullahi wabarakatuh. Aleykum salaam warahmatullahi wabarakatuh. Àwọn ọmọ yẹn ṣèbáwọn kọ́ tẹ gbéṣẹ́ fáwọn káwọn máa bá wọn gbó ni sáwọn ọmọ tó ń ṣẹlẹ̀ ni àwọn ọmọ ogun àwọn rọ́dọ̀rọ̀dọ̀ tó ń ṣẹlẹ̀ àwọn ọmọ yẹn àwọn àfààyàn tó bá mú wọn lù mí wọn máa fọ wọn létí rìn títì ni àbọ̀ ọmọ
ton ti gba awon eyan awon afayin ten defend won ma gba mi leti rin ton ba ri pe olori buku yen niyan won gba leti won na bi ole bi won na bi kuku bi iye bayi seyan mo pa awon afayin yen owo ti anything odo awon eyan ta awon eyan ti ja si won pe eleun safa ele lo ti gba wa yi to gba wa ba lo se gba won o gboro won fe sogun fun ogun abenu gogo ogun abenu gogo abe mo pa awon afayin on safa eyin le yin ro pa fa ni won awon eyan ti ja si pe eleyi ke afa ke eleyi afa ele ologun yi ologun jati jati ta won ba lo ni ro to ba lo si ro pu laso lowo yi e bo da mo ni wara ile e wara ile o ti de o ti fe amu mugun bi oju ti woju wa ti la o tori awon bo se le lomo awon mugun ti ja ni ro pu won ti ja America won ti ja London won wa awon afayin pe oba o fe wa gbe amugun oju ti de o fe wa gbe amugun ni bi se o pe mugun la wa ni won wa wa awon afayin lawo sunkun eyin wo won lawo re rin se o mo pe to sele ni en abo fura pa awon afayin ti won what anything loju awon elokan mo loju awon elomi mo ni ton ti mo pe awon afayin awon eyan fe le ke afa jati jati elebo to tu gbo lo wa pon fe sogowo fun wa abo gbori o gbori pa awon afayin so be o gbo pa awon afayin ti so bo fe sogowo fe yan o gbori ti so ne gbowo pe wole ton so abo gbori to gbo lo awon eyan oro yen ojo orojo mi oro yen orojo kini o orojo mi abe mo ni pe to sele ni e pa afayin o safa and doubt e lo joko jeje omode leyin oran yin jade aja leyin eyin o mo to sele yin kon ba won gbo ni e kon ba won gbo ni e ba won gbo eyin de ma gbo e kon to e ma batu bo ton yin je e ni lola eyin de defend won e ni lola e tori pe to ba baye awon mo eje ton sin to ba to time to ba gbori jade àwọn ọmọ ẹ̀wọ̀n a máa ṣépè fún ẹ lẹ́yìn wọ́n lára pé kò ní da fún ẹ torí pé tó bá padà gbọ́ gbogbo tó ti sọ ojú ńlá sí ni ọlọ́run sọ pé ò ní rí ò ní rí ná ò lè rí ìdí tó fi lè rí ètò ọlọ́run ni ọlọ́run ni pé òun lòun ò fẹ́ jẹ́ kẹ́ yí padà òun ayàkù ánìyàn tí sheik ọpẹ ẹbí mutọ ẹrù court ọlọ́run sọ pé òun lòun gangan lòun ò ní jẹ́ kẹ́ yí padà láyé ohun gangan lòun bínú sí ohun gangan lòun bá ti ń jẹ o mọ̀ pọ́n lọ́run sọ o gbọ́ rí ṣó fẹ́ gbọ́ sheik wa pa ẹ̀mí mutọ ẹrù kóòtù aya ẹ̀ mọ̀ ń bọ̀ ó wà nù sísítẹ́ẹ̀mù wa yìí sheik wa pa ẹ̀mí mutọ ẹrù wọn kóòtù aya yẹn mo fẹ́ yẹ ká gbọ́ ẹ̀yin ya wa ẹ̀yin bàbá wa ṣe fẹ́ gbọ́ aya yẹn tí sheik wa pa ẹ̀mí mutọ ẹrù mutọ́rù tó kóòtù mọ̀ ń bọ̀ ṣẹ́fẹ́ gbọ́ bọ́ ṣe kóòtù ẹ̀ pé ohun tó bayé àwọn àǹfààní jẹ́rìí pé ayé àwọn àǹfààní o ohun tó fàáre o ṣáàyàn ẹ̀yin yàwá ẹ̀fẹ́ gbọ́ ẹ̀ kọ́ sílẹ̀ pé yẹ́sì ẹ̀fẹ́ gbọ́ ohun tó bayé gbogbo àwọn àǹfààní lẹ́yìn òbá jẹ́ ẹ̀ máa gbọ́ lẹ́nu wọn sì máa pílẹ̀ ẹ̀ mo wà orí ṣẹ́fẹ́ ọ̀ṣun ẹ dẹ enjoy yìí ẹ ẹ rí pàwọn àfáàyò ń ṣàfà ṣe fẹ gbọ ẹkọ yes tẹ ẹ bá fẹ gbọ ẹ sí pé no mo ní fídíò yẹn lọwọ ohun tó báyé yín jẹ ohun tó báyé àwọn àfáàlẹ yorùbá jẹ kẹ bá fẹ gbọ mà pílẹ ẹ fún yín ọlọrun sọ pé láyé òun ò ní jọ yí padà ayé wọn ti bàjẹ ọlọrun ló ṣépè fún yín o àwọn èèyàn ti ń kọ pé yes o ẹyin ya àwọn èèyàn ti kọ bẹ́ẹ̀ ni o ẹgbẹ́ gbọ́n tó báyé wọn jẹ́ ọlọ́run lòun lòun bá tí wọn jẹ́ o òun lòun bínú sí àwọn èèyàn ti kọ yes ẹ fẹ́ gbọ́ ẹ ṣú ọ̀pá ẹ fẹ́ gbọ́ àwọn èèyàn ní yes o ò tiẹ̀ dá bẹ́ẹ̀ bísmìlá ẹ já gbọ́. ìbẹ̀rù àìníbẹ̀rù ọlọ́run ló máa mú yẹn yóò di ìbínú ọlọ́run ló wà lórí wọn confam ẹyin afẹ ẹlẹbọ tó gbà ìbínú ọlọ sheik ẹjọ tó ẹlọrun ẹ ṣe é fọkàn fún wa ayàtẹka yẹn
e jọun to Ọlọrun e tutun gbe be se gbe yan gangan e jọ tori pe mo ra won kokon bi be Allahu Akbar Allah to ni agbara mo nri mo ngborun awon kokon be yen to ba won afa le Yoruba wi go je ko awon Ọlọrun ba wi Allahu Akbar ayin ya wa ayin baba wa e fara balẹ o ke gbo aya Qur'ani to fe ko ti jade ni ke wa wo ise ti awon afa elebo le Yoruba won gbo bayi won de gba ase bi mi Ọlọrun lo wa lori eyin afa yi se ki wa je agbo ya yen ge naam Ọlọrun ba ni ya ayua gbogbo to ba fe ka wo lo sinu sotule anfal lati aya 20 so titi lo sale ibi to ba le kade bo ba le ka gbogbo e pari koka Ọlọrun ya ayua ledina amanu mo pe eyin olugbagbo ododo ati onlo awa rasulahu ete l'Ọlọrun oba e si te lana bi Ọlọrun fe ni keta sibe ku fe ni keta si pe baba kan Ọlọrun fi si ete l'Ọlọrun o ete lana bi wala tawallau anihu Ọlọrun ni e gbodo peyin da ku leyin anabi lailaihu anabi ni ete le o wa antum tasma'un deyin na si ngbo o e ngbo gbogbo oro re o e ngbo on to nso o inna sharra dawabi inda Allah Ọlọrun wa ni eri eda to buruju sharru to wa nbe yen ismu tabdil ni so won ma nlo bi khairu to Ọlọrun ba lo ye na Ọlọrun ba lo so sharru ye itume ni wipe nkan ti o si nkan to buru to ti o si nkan to buru to Ọlọrun wa inna sharra dawabi inda Allah eda to buruju awon eda to buruju lodo Ọlọrun o ni asumo le bokimo awon ti won ya odi ti won ya diti soro Ọlọrun ba la yesmaun ti won e gboro Ọlọrun ba won e gbo tanabi so Ọlọrun ni asumo le bokumo awon ti won ya diti won odi aledina la yakilu awon ti won e se la kai ti won e lo la kai won to ki ronu ti won ki ronu to ni la kai ronu Ọlọrun ni won ki lo la kai won ki ronu so da wa so pe okay o ke ti e so mo pe okay o o se nkan bayi ni Ọlọrun ba so nkan bayi la nabi so ka won na wa so pe a anabi lo so le awon to ni won ni ronu lo sibe won wa ronu lo sibe pe olori buku ni won mo yin ni wa ma meri mi wa te ko tele pe kon gba straight won ni ba o wa ma ni e se Ibrahim has no so pe Ọlọrun so pe anabi so pe wa ma meri awon eyan jagbaje pa wa baba kan wa pe baba kan so kini kan pe baba ye wa lara awon to Ọlọrun recognize àwọn t'Ọlọrun recognize t'Ọlọrun recognize ni Ọlọrun o ni lẹyin ohun anabi ko tu wa ibi aya ile ko jo wa olule amuri mi kun ko jo mo o Ọlọrun anabi o wa gbe awon quality yen wa fun yin pe eyin yan rodorodo ko da ninu wa olule amuri mi kun gan Ọlọrun pada yo olule amuri mi kun danu eh pelu fa internal zatu fi seyin e ti apada lo sodo Ọlọrun te to ba ti di pe e njiyan so tori pe olule amu awon olule me amuri gan awon gan le kojala so ko tumo so awon na te ba ti kojala ni tele won a ba won daru ni Ọlọrun lo ku so be te ba ti daru pelu won oya e pada ibi ta wa ibole wa pada si e pada sodo Ọlọrun atojise nikan te ba je mu mi ni o in tu mi no na te ba wa ya mi le afiri Allahu akbar pe pe lo to le gbo Ọlọrun gbo Ọlọrun yo te tu gbajo keyin gbo awon meji ni so ẹni ẹ wa sọ fún ẹ pé Ọlọrun sọ bẹ́ẹ̀ anabi sọ bẹ́ẹ̀ wá ní àwọn bàbá kan àbẹ́ni kan ta ló ń jẹ bẹ́ẹ̀ níbo so Ọlọrun ni àwọn wọ̀nyí wà látàkúnú Ọlọrun ni ẹ má dàbí àwọn èèyàn kan tó ṣe pé kàlẹ́dínà àwọn èèyàn kan tó ṣe pé kọ́ọ̀lù sẹ̀mínà wọ́n ń sọ pé àwọn gbọ́ wá wù mí láàyè smaun ṣùgbọ́n wọn ò gbọ́ lóòótọ́ wọn fetí bí ẹ bá pè wọn wọ́n ń gbọ́ o bí ẹ bá bá wọn sọ̀rọ̀ wọ́n ń gbọ́ ọ̀rọ̀ yẹn ẹjọ́ ń sọ̀rọ̀ o ṣùgbọ́n wọn ò gbọ́ Ọlọrun ọ̀rọ̀ tó anábì sọ sínú ọ̀pọ̀ wọn létí Ọlọrun sọ pé wọn ò gbọ́ yẹ Ọlọrun wa ni inna sharra dawabi inda Allah àwọn ẹ̀dá tó burú jù lọ́dọ̀ tèmi Ọlọrun tí ò sẹ́n tó burú tó wọn òun náà ni àwọn tó ṣe pé súnmọ̀ wọn yodi wọn yadi tí sọ̀rọ̀ Ọlọrun alẹ́dínà láyà kìlón àwọn wo sí tí wọ́n yadi tí yẹ àwọn tí wọ́n ya àwọn làwọn tí wọ́n èlò làákàyè àwọn tí wọ́n nílà àkàyè lórí so Ọlọrun ni wàláwọ́ alímọ̀ lọ́hùn fi yí kọ́ ìrọ́n tó bá ṣe pé Ọlọrun ọba bá rí oore kankan lára wọn ni tó bá pé Ọlọrun ti ẹ̀ rí quality kan lára wọn pé quality kan lára wọn pé iṣẹ́ ti ẹ̀ wúlò ṣá
Nga o so ni e o. Olorun so ti e wulo se se ti ba tolo ba se pe je ti e wo ti mo le wo mo won lara. Itumo eni e o. Itumo eni e. Je wo ti mo le wo mo lara lo ti e pe mo ti e le fi consider won no. Ben. Olorun ni la asima ahu. Olorun ni ma je o gbo. In ba je ki won o gbo. Kon gbo ye kon tele. Lao asima se wa ri popo wa la e pe mo wa lao asima ahu. Ti n ba ti e le je ki won gbo lata wa lao wo yi pada ku lona aburu won. Wa ho mo re dun mo yi pada wa de deyan re won a deyan re sugbo iro ijogbo we bi mo mo so wo de ni bi ah te o siri awon afẹ le bo re leni eni so so olorun ni tori e won o wa ni ya yu ale ni na mo wa pe yin olugbagbo ododo e ma da bi won o e ma da bi won istejibu ni la se mo pa won odo olorun lo won o si dana bi lohun e ba gbo mo olorun pe yan lo bi pe yin istejibu ni la eyin ti e je pe olorun wa de rasul e si je pe ojise idada akun nigba ti won ba npe ni ma yuye kun lo si bi nte fi dalaye e da kun afasa e disi to save for your soul ki lo pa won eyan si oju ona olohun oju ona no bi sa pe eyan lo si bi pe baba wa kan se kini kan baba wa wo e wa jo eyan egbe wa aba pe egbe bo la jo wo la pe form fun yi a pe eyan lo de ki ta pe eyan lo na ni wi pe ila lo yi ti olohun ba so pe eje ipe tolohun ni eje yi eh ingba ti won ba npe nisin anabi sallallahu alaihi wasallam ko si laye mo anabi o si laye mo awon ati bawo nabi awon ti won wa ti won tele lana anabi awon ni won ku lori ile so awon ni won wa ma pe yin pe inta anabi na bo se pe won ni o so e ja pe won lo si bo le se wa mo pe awon eleyi anabi ni won pe pe ona ondo anabi ni won pe pe lo o ni pe inta anabi won so ni won mo so sallallahu alaihi wasallam e to ba ti so nkan mi ya to si nta na bi so taari ko si ewo e bi le re pe nto so ni sanabi lo so ni abi o tun ma ya alqurani ni e wa bi le re pe sanabi lo tun ba ni aba won saabe ni e meri wa ti o ba ti tori nto ba wu yan be yan bo ni alqurani o le tun so na to wu bi do le pe ba wo le tun ni kini ka tori be ba so ro mo du ni se ni ko ni ah e ri ni aya alqurani ni alqurani ya nabi ori oraya ye ri to fi ku olaye to won fi mo pe ye ko n se tori o benu aya awon saabi ori ti won fi mo pe o ye ka won se so awon ni won wa ri e wa bi le re pe daku aya to ori unne ati tumo to tun ni ati bi to gbo ye si unne daku ba ma pere saabi kan wa to se ru e e ri pe ko ni ko so na lo fi je pe ta ba so pe a tele olohun e tele anabi a wa so pe alafa ni sahaba lori agboye awon saabi ni o so ya agboye to ba ti yato sagboye awon saabi kini oji o je pe lori agboye awon saabi tori pe lohun ba so pe awon saabi gbogbo won patapata oun si yonu si won ni aljanna ni won bi se wo ni won se so awon baba ti olohun da ko won se alugba ni pe oun ti yonu si won olohun so pe won ti so won do ma aljanna so a mo bi ti won wa boya nu inu jahannama ni won wa a mo sugba won kan ti da wa loju tolohun ba ti so fun pe won yonu radiyallahu anhu wa ro du anu lo e lo ka so to toba ya 100 olohun ba ti so gbogbo won patapata atawon ti won tun de leyin won olohun ni ayonu si won a ko won si na aljanna olohun ni mo ti se leri fun won pe inu aljanna ni o je le won ti won se gbere nbe so to tumo si pe so awon ye la won sahaba so ibo la won se toro won fi ja si be so itori pe bi ta na fe koro ti wa na o ja si niyan so to ba ri be aya quran ti won ti abadi abi to won into to nso yi Musa abe to gbo ye si be nwa e ri pe yo lanu kale ni yo ni pe soro sabi so to ba ri be so e ti mo pe ko pepe lo sodo anabi niyan sallallahu alaihi wasallam ko pepe lo sodo olohun oba niyan olohun oba alaafi so pe eyin mumini eyin olugbagbo ododo istejibu lillah eyin e da olohun oba lohun o wali rasul e si da anabi lohun o idada akum nigba to ba npe yin liman yuhyikum lo ti bi ti o fun yin ti o so yin da laaye tori pe olohun oba yo se kini yo ya emi yi yato sara te n gbe kaakiri yi olohun o separate eye ni pe iku o pa yin o in te fi wa ni joku patapata te fi di alaye lodo olohun se mo pe olohun ba so pe awon ti won ku soju ona olohun ba won eso ku beeni olohun ni alaye ni won yawo ohun olohun ba n pese fun won lodo ohun so ti ye nsi so won ti gbe nsi beyan ba beru olohun ba to wa tele anabi sallallahu alaihi wasallam oni joku o le ko je pe lo separate body atara sugbon alaye ni o je lodo olohun oba tori pe iru eni be inu yonu olohun oba ni wa gege ba won sabi se di alaye be to olohun ba yonu si won ti won se mi rorun bayi so gege be olohun wa ni e je pe olohun e je pe anabi o
so e ma dabi awon ti so to se pe awon won di dakuda emi olohun ba na wa si kini mo wa die ti won pa mi o je ki won o gbo won o le gbo lai lai tori pe olohun ba lo die ti won pa so tori e olohun ba le ki ola o wa so fun wa wa na wi ile itu sharun ke beru olohun ba ke si mo pe odo re le pa awon olohun bo ko injo odo olohun ba ni olohun bo ko si so wataku fitna tan la tu si banna ladina zalamu minkum qaso e si e sora fun fitna e sora fun fitna ti o ni be to ba sabo si nikan nu la fin pariwo e wa ni ka wa dake ka wo mo sora fun fitna ti o ni be to saba sa ko wa ti won se ko wa de to ko wa jore ba gbogbo wa lori ko jore ba gbogbo wa lori e fe fe e ara ko ba ko ba ka wa ko ti yin ba wa wa ko ba wa nto iru ko se la sa won se ni olo ni ti a danwo ye ba de yo jo sele ti gbogbo yin seyin ori ni iru ko se la sa won se ni ngba te ba lo le ladugo te lo le ladugo e na si mo pe o le lo nja to na o fi pa won ti o mi nja e wa report e folopa e da ko nja tolopa ba de awon ta ni won kokko sa gbogbo e ba ni majo popo o le gberu le yin o ko bo wole eh imo lati lo report ke lati pariwo e sita e wa ni eni kini kan pe e sa ja file sa ja mo wo so to ba de won jo pale mo gbogbo yin ni gbogbo yin na jo ma popo ti binu olohun ba de injo ti binu olohun de ba awon eyan ana awon ti awon ijo anabi Musa kan alesola ti won gboro ti won yapa ti won to je pe to nigba ti a ti olohun ba leki ola to so fun won pe bye pe e ma dede lojo saturday e ma abi ojo sunday den sojo saturday ni ojo saturday ni e ma dede lojo saturday awon wala awon ti gbo o won wa lo de awon lojo friday la friday won wa lo kala aro sunday so awon ti won wa gbo e bia ki lo de ki le fi se bayi wa ni e ki se ra won lojo saturday sunday be njo saturday won ni ojo saturday ni ibi jo saturday lo ron e ma de be won wa lo de uku la ni jo friday won wa ni de be saturday won wa lo kojo sunday awon kan tun sire awon kan de do njo saturday gongo pe awon oki e a ma ijo saturday yen gongo le ja ma nwa soke ijo e gongo la ma lo peja injo to wa di wi pe awon ti asiri wa tu tori won tin se tipetipe ati ni o tete tun na o e mo pọlọrun e tete tun yan lati ri wa se nkan ni sofo se to wa di pe asiri wa tu awon ti won wa beru olohun wa nso fun won pe won ma ti wonu wa pe ka ma se nkan yin won ma ti wonu wa awon kan ni e wa la ti yin gan po ba won musumi kan se nso le ni pe kini ti yin e fa won to nse bidia le kini wahala ti yin pelu e sa n da wahala yin gongo yin gongo lalufi ti na wahala yin ti poju eyin alakata kiti e ti o ka ko se ti e e be yin kesa ko lo olohun abeyin lọlọrun ti o mu won ni e se fi won le ba won yen na se nso lojo yen ni pe kini wahala yin alakata kiti ni e fi won le e beyin o ba se eyin e ma se e fi won le e lati so e to ba gbo to ngba ta won yen wa ri pe to ko si awon eyin yin wo gbo won pe ti binu olohun ba de so awon ba ku ni won ba rin jina si won awon lo dawa awon na se odi ti won fi fence ara won pe to so awon o ti e fe ba yin wa ko tori pelu ise ebu te nse won nigba to wa pe to tasiko lo sa won pe awon eyan yi se won ti e ti jawo nu kini na ba gun fence ti won mo soke na ba ri ti gbogbo won ti dobo gbogbo won ti di obo lọlọrun ba la so won di ah lawon eyan ba jade lo won pe ki lo wa sele won ni awon obo ye gbogbo won na da awon ti won di ebi won da won mo pe lagbajani won mo bayi pe ah awon de so fun yin e gbo kọlọrun ọba aliki ọla tó wá pa wọn rẹ so àwọn ọbọ yẹ kọ ni ọbọ ti wà fún tóbi kọlọrun ọba so àwọn ẹyẹ jọbọ ọlọrun ti dọbọ so ọlọrun ọba kan àlákà àwọn ẹyẹ oṣù wọn dọbọ wọn dojú tí wọn wọn àdẹpẹ náà lórí ilẹ tọlọrun ọba aliki ọla fi pa wọn rẹ kú ọlọrun ọba pa gbogbo wọn rẹ so wọn náà sì pé so kí ni ó ṣẹlẹ nígbà tó bá di pé àwọn àlewòlámọ wọn dákẹ so ìtumọ ẹ ni pé ìbẹrù ọlọrun ò sí mọnu ni bẹẹni o yóò wá kó gbogbo èèyàn bó ṣe kó àwọn tí wọn dákẹ tó tí wọn táwọn àwọn ò lọ dẹdo àwọn náà wá dákẹ pé ẹwo kọkálukọ mọ ṣe tiẹ so níjọ tí ìbínú ọlọrun ọba dé yẹ ìbínú ọlọrun jọ pa gbogbo wọn rẹ papọ ni àtàwọn tó ní kí wọn kálukọ mọ ṣe tiẹ àtàwọn tó ń ṣe ọlọrun pa wọn àwọn tó ṣèfù nìkan làwọn tí wọn ti kìlọ táwọn lọ takété sí wọn yẹ nígbà tí wọn ò gbọ àwọn tó ṣèfù nìkan nìyẹn so olórin jẹ pé àwa náà gbọdọ dúró dédé láti máa sọ so láti dúró lórí ise olohun oba lati ma lọlọrun ba fi so pe lọlọrun ba fi so nigba pe ya yuwa ledina amanu ona tọlọrun ba fi so nigba pe wataku fitnatan e sora fun fitna e sora fun adanwo to se pe latu si banna ledina zola mu minkum qaso koni ba won to sabosi nikan o teyin te sabosi
te ba ti ma wonu awon to nsabosi njo ti wahala ba de ko ni sele sawon to nsabosi nikan o e jwara kasa re o wa lamu e wa lo mo bi pe anallaha shadidul iqab wo do ni olori ofe alaanu lo lohun lo mo pe olohun ba towo iya re ba gba iya to de koko ni iya olohun ba o so lo mo pe iya to le koko ni iya olohun ba o so tori e olohun ba o nka lo awon aya awon oro kanka kanka lo ti e wa nbe parapata ti de sale so olohun ni wa kuru ide antun ko le mustada afuna fil ardi takofuna ya takotofakum nasu fa wa ku ma yada ku min nasiri wa rozaka ku min at-tayyibati la'allakum tashkurun eran ti nigba te kere te ye to yo te yo le lori ile so te si nberu ni pe kawon eyan kan ki won ma se kini ki won ma je in maye fa wa ku ma olohun bala dabu bi wa yada ku bi nasirihi awon olohun bala se kini lati fi aran se wa la fi ran yin lowo wa rozaka ku min at-tayyibat ta tun wa gbese fun inu awon nkan to da ke le ba je en ti o ma dupe olohun wa ni mo pe yin olugbagbo ododo la ta ku Allah wa Rasul aya yebun e ma ya gbo Olorun e ma ya pa e ma jamba Olorun e ma jamba Olorun gbogbo en tori awon to nsa to nse baje to na ti o de le wonu won ti o le pariwo won sita won jamba Olorun ni o won jamba amana to Olorun gbe fun won jamba re Olorun ni e ma jamba Olorun e ma jamba amana Olorun wa Rasul e ma jamba ojise o e ti pera yin la fa ilana bi ni etele so be ba ba wa ni owo de lati Saudi owo yin lo nwole si mo ba ni kini kan eyin ni won mo ni afa eyin won mo ni gbogbo e sugbon to ba di bi pe ke face awon ti won ba islam je e ma sa seyin ni ri mo eyin le sa lo olodun ni la ka ma ka ke a ma no la gba wa wa ta kunu amana ti kum amana e ma jambo olodun e ma jambo ojise e ma jamba amana ta gbele yin lowo amana wo olodun gbele yin lowo ah se eyin at olodun jo se business ni amana to olodun gbele yin lowo na ni wi pe ke mo ko fawon eyan bi nti o da ke si mo pa won eyan lase ko se to da amon no to le mi ya yin ni o ni e amana eyan na ni pe e pe awon eyan ku o ni ko kufuru e pe won lo soko islam e pa awon eyan ku o mo ebo e to ba wan to taku to so pe ibi ebo n lo na to ni ke eyan ma so ogun o da ogun to tojubo kada ke eyan mo ta da n pariwo e de da ke e da ke sibe wa wu gbogbo iwa fowo lero Ele já com ele que é mais de acordo. Mas a pele lá fa, ele não é mais de acordo. É até se awon ti won ni ka ma dako awon ti won ni ka ma se kini se eyin o yato sira won ni zero awon eyan yin na ni ka ma dako won awon eyan ti won sa fu tan pa awon eyan lo soko kufu lojojumo ti won de se te nri e wa ni dako won tori pe kini kan e wa lo mu tan kan wa bi oro kan ti in ti o pa won tan ta nso mu ti o jo alikiyasu ma le farike be yin na le ki o alikiyasu ma le farike te mu wa ti o se fi wera won te lo ko jade pe ni so Olorun ni e ma jamba Olorun e ma jamba ojise e ma jamba amana to nbe lowo yin e ma jamba wa antum ta'lamun teyin na mo wa lamu e lo mo pe anna ma mu wa lukum wa uladukum pe gbogbo awon dukia yin te ro pe tori e le protect omo yin po dukia yin po e lo mo pe fitna wa adanwo ni gbogbo e wa anna allah inda wajirun adim e te le dada bi le mori boni tori pe Olorun ba odo e lesan to tobi wa so Olorun wa ni ya yule din amun eyin olugbagbo ododo intakaku lo te ba beru Olorun ye ji alaku furiko na awon Olorun ba a se fun yin kini furiko te ma fi differentiate ododo yato siro awon Olorun ba o se fun yin wa you can feel ankom se ya atiku leyin wa gba e ke se ye nikan la to se fun yin a ton ha awon aise yin a ha danu fun yin elekeji ta se fun yin wa ye gi firi lakun eleketa a ton furi awon ese yin ji Wallahu dhul fadlil azim ajojo Olorun oba olola nla oba to tobi ni ai be awon aya ti ese ti o se koda in teyan gbodo mura gidi ni lati le sori pe eyan gbodo mura gidi so awon te ba ri won to je pe yes won oju kan na wa won to le koko lori pe awon sa fe ma so awon eyan ni awon sa ma fe akoko ni pe se ri beru Olorun oba ko si beru Olorun ba kankan nu igbesi aye won mo Olorun ba le ki o lati wa di okan won pa so won o ni gbo tori pe Olorun ba le ki o la ni o mo di okan won pa be ni ti tori ki won mo tori pe won ti saburu jina tan ba wa tuba
To eyin ya wa eyin baba wa seyin na gbo ibinu Olorun lo wa lori awon afa wa yi na se le seri pada won ma ngbo awon kan wa nu won won ti seri pada but oju nti won esin t'Olorun na ma se laye ohun na se lowo esin t'Olorun na ma se kini o ton ma se laye ohun na se awon kan wa nu won awon duo pa pe awon ni seri pada won po gan o awon yen po awon eni laye awon ni se kini o awon ni seri pada awon ton ta ku ton awon ni seri pada yen e ma ma ri won ta ton gbo opo gbogbo won sunkun tori pa won awon agbalagba won ti je lo awon agbalagba won ti je lo o won ta won lara pe ah asiko te kala no ma mu customer re o awa awa baba won ti goke odo afara ti wa ja awon baba won olori awon baba won elebo won ti goke odo but afara ti ja bayi awon olaraye n ta gbogbo bi tawon yen ti de awon olaraye de be gbogbo jibiti tawon yen ti lu awon o le ri lu aye awon ti baje o n to n ju awon were kekeke ni o awon popi yen awon ja kekeke yen n to n ju won ni yen pe ah awon baba awon ti goke odo afara ti wa ja bayi bawo awon everita won na se bawo ife da fawon n to n ju won gongongongon legbon yen wallahi won ja tori t'Olorun o tori pe aye awon na ti baje pe ah bawo la wa je fe se awon baba awon ti goke odo afara ti ja bawo la je wa be goke odo ka won na fi je ka won na fi ka won na ba le fi ri mugun mu ko wa sai fun mugun n to n du won ni yen to eyin ya wa ago meji oru ti fe lu ago meji oru ti fe lu eyin ya wa eyin baba wa en to ba ni bere to ife bere alema entertain ibere mo bo to ba lale ola ama to continue lale ola ama se kini o ama continue awon de ma tu je kini o won ja anfani wa ko lo ma ba olo ma se se rorun olo ma se du gbogbo wa nu idawole gbogbo olorun jo ma se jo yori si daada eyin ya wa eyin baba wa account number wa niyan o ejo e ba wa kun se olorun lowo emi ati sheik mi abdullahi mustafa boya laaro ni boya losan ni e ba wa pade lola lase olorun pelu dunu e ba wa pade kolo ma sa yorun si wa olorun ma sa du gbogbo wa nu idawale gbogbo olorun jo ma sa jo yorun si daada o gbogbo yin te n kun se olorun lowo ko olorun jo ma se ba wa kun yin lowo gbogbo yin te wa n gbogun ti se olorun
e continue o ti show pe binu Olorun lo se kini o lo wa lori yin awan ni e ma jogun eyin na yin be jogun ani e ma sebo eyin na le jawo nbe ele le jawo bi e bo sise e ma sebo lo awa de ma ja se yin awan sunkun pe ah awon baba yen ti go ke odo afara ti wa ja kila won fe je ki wa la won fe ma je ekun kila won fe ma je ohun le kun ta sun won sun kun pe islam kankan on ja fun islam ekun bawo la won fe se sai di situ ohun pariwo pariwo won tun ko mosala si won sunkun yen loto paye awon ti baje o won tun sunkun gboro fe ko school ye se won ni ko ni o kini ko awon sunkun asunnu ekun asunrin wala ti ni to ba lola a ma se video boya la rola ni mosala si wa ta nko emi ati Sheikh Abdullahi Mustafa wa ba wa pade Olorun ma se se orun Olorun ma se yonu si wa eyin yawo eyin baba wa eja pade lale ola e fa won afa olosi ile eje ko ma sunkun ekuna waye won wa sun gba ti se won ti ja na fi wo paye awon ti baje aye won le ti baje to to Olorun se pe won le se ni pada won ti ibinu won Olorun wa lori won sha won ti binu Olorun wa lori won to Olorun ti confirm e pe yes e ma da yin ramu emi mo binu si won o e ma wule nipa e fe po won sa kiesi o emi Olorun gangan gangan ni mo binu si won e ma sopo dara yin laamu pelu won o emi Olorun mo binu si won gba ngba to Olorun ti clear re pe ohun lohun binu sa won afa yin kiloku awo dara laamu pelu won mo a ma so ti wa njo da ba ri njo da ba ra won afa yin to se won ran won ran a se pe a babe ranti abibinu Olorun yen ti ku lori yin ni eranti a ma ran yin leti le kankan pelu video Sheikh Opa emi mu to iru pe e ma wa nu awon to Olorun ba ti binu si to Olorun se pe won le gbo mo ohun Olorun lo binu si won ohun lo won je won seri pada mo ohun lo won ba ti je Olorun lo ba ta wa ba yin je na se seri pada na se le tuba we mi mo ko lo ya ko lu Quran Olorun na baba yin o le se ni pada mo to ba lale ola eja pade aki gbogbo yin daada gbogbo eyan afa yin kulafa eja pade ni aro la mo so la na ma pade pelu Sheikh wa Abdullahi Mustafa Olorun ma se se rorun Abu Aisha aki gbogbo eyan afa to ba lale ola eja pade Sheikh wa Abdullahi Mustafa abajo wan site lola ti gbogbo a ma ri ohun to sele kọlọ ma ṣe ṣe ni irọrun e support ise Olorun o aka number wa ohun niyan nbe o kọlọ ma ṣe du gbogbo yin nu o idamu Olorun jọ ma gbe ba yin idunu ayeraye Olorun ma ṣe gbe beyin ya wa eyin baba wa e ri pe ko easy emi ju taku ton ni ale gboro taku ton ni bo le se gboro lo niyan ola la ula wala quwata illa billahi alil azim subhanaka allahumma wa bihamdik wa nashhadu an la ilaha illa anta wọ́n astaghfiruka wa atubu ilayk fassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.